báàgì lójú igi arúgbó ọjà sọ láti odò àní tiwa ní ẹ̀rù tó ayé òtítọ́ ní ìjó orí bírọ̀bá lọ lóògùn ọdún kàkàkọ́ ọmọ olórí jésìkòtò mọ̀nàmọ́ná yóò tanná Sunday Igboho ti dé ó dé akọni. ọkùnrin mẹ́ta ní Àbíjà jẹ́jẹ́ kókókó bí ọ̀tá ẹ̀tọ́ wa ló ṣe lókun òbẹ́kẹ́ mọ́ ìran Yorùbá mọ rírì rẹ̀ àwa òmòjó ìjó ọpẹ́ bàbá àdámiyàn olórí Yorùbá wa ilẹ̀ Sunday mami kan ọmọ wọn ní ìgò ẹni tó ló wá dá kó láfiwé ọmọ Odùduwà àkú oríire májàsọ́ láti dé. èyí kàlẹ́ ògún ló larọ́ ìrànlẹ́ ló làkú Yorùbá ti wà ní Sunday Igboho. èyí kàlẹ́ ògún ló larọ́ ìrànlẹ́ ló làkú Yorùbá ti wà ní Sunday Igboho. ìjẹ́ ìbòjú méje yàyà mẹ́fà ọkùnrin Yorùbá ti wà ní Sunday Igboho. àdópẹ́ ọmọ Odùduwà o Yorùbá ti wà ní Sunday Igboho. ọmọ alágbàdo lè ti wà ní Yorùbá ti wà ní Sunday Igboho. àtàpẹ́tẹ́ etí omi ní Igboho rẹ̀ Yorùbá ti wà ní Sunday Igboho. olóyè Sunday ọmọdé yẹmọ ẹṣẹ́ àdópẹ́ lọ́wọ́ yìí olówó ọba adá ẹ láre nígbẹ̀yìn ọkùnrin takuntakun Yorùbá ti wà ní Sunday ọmọ Odùduwà pátápátá àdópẹ́ Yorùbá ti wà ní Sunday Igboho. ọkùnrin jẹ́jẹ́ ẹ̀tọ́ wa ló jẹ́ lógún Yorùbá ti wà ní Sunday Igboho. gbogbo wa là ń dúpẹ́ ìran Yorùbá ẹgbàlú ẹyọ Yorùbá ti wà ní Sunday Igboho. For education, entertainment, and information, Ijele FM is a station to listen to. Ijele FM, Istanbul, Turkey. Orí àǹdè mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí ọmọ Yorùbá ẹ yá mi létí. Dandex, the PT creator. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fómìnira Odùduwà nation Yorùbá nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fómìnira Odùduwà nation Yorùbá nation á pè wá tàbá gbọ́. Olórí ẹ̀sìn nẹ́kò ní orí àǹdè àǹkọrin gbé níbi òfin kọ sí ọ̀rọ̀ àná ni mo gbẹ́nà o. ṣé mo ti sọ tẹ́lẹ̀ o pọ́mọ Yorùbá ni mí ọmọ Odùduwà ni mí tí mo fi pàṣẹ kan sọmọ Yorùbá pátá lórí Yorùbá nation tọmọ Yorùbá ń fẹ́ peter bá lè fi mọ̀ ṣọ̀kan òun ló máa pín wá gan táwọn bá fi mọ̀ ṣọ̀kan ó máa fi àjẹ́ wá gan àwọn èèyàn wá kàn sí mi kí ni kú iṣẹ́ ọpọlọ. mo káwọn tí wọ́n pè mí ẹni lù mí lọ́gàn ẹnu ìbéèrè lóríṣiríṣi a ó ti ṣe fìmọ̀ ṣọ̀kan bàbá wa fìmọ̀ ṣọ̀kan bá ó ṣe délẹ̀ ìlérí ẹni bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ òun sọ di èyí wá gbọ́. ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fómìnira Odùduwà nation Yorùbá nation á pè wá tàbá gbọ́. ìlú yìí ti bàjẹ́ gan o mo sọ́rí láti sọ ibi tó ti bàjẹ́ wá o àmọ́ àfi tá ó bá wí nígbà tá gbòmìnira ìyẹn ní 1960 òyìnbó aláwọ̀ funfun kan fún wa lómìnira wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá Ìgbò Haúsá kí ni wọ́n rí lára wa o wọ́n rí pàtì tójú bọ́ alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ sẹ́mu kí ní ìtìwà ni ó yàtọ̀ sí tèmi ni sẹ́mu pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ń ṣe báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o kí ni yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá má ṣe ṣe Yorùbá ti tó dádú. tẹ́ ẹ bá jọ ọmọ Yorùbá tọkàntọkàn ẹ bá wa ṣe ètò yìí lálẹ́ òní mo kí yín ẹ kú dédé àsìkò yìí àwa náà ń ṣe àrẹ bí a ṣe máa ń ṣe lóòrèkóòrè tá a bá ti wà lórí ètò ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe leléyìí à ń ṣe àrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin náà ẹ máa bá wa ṣe àrẹ. lórí Yorùbá nation tọmọ Yorùbá ń fẹ́ peter bá lè fi mọ̀ ṣọ̀kan òun ló máa pín wá gan táwọn bá fi mọ̀ ṣọ̀kan ó máa fi àjẹ́ wá gan àwọn èèyàn wá kàn sí mi kí ni kú iṣẹ́ ọpọlọ.
ọwọ́ tẹ́ fi ń ṣe ètò yìí lálẹ́ òní àkàndùn ní mu láéláé láṣẹ Ọlọ́run ọba. bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ òun sọ di èèwà gbọ́. àfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbá gbọ́. ìlú yìí ti bàjẹ́ gan o mo sọ́rí láti sọ ibi tó ti ń bàjẹ́ wá o àmọ́ àfi tá ò bá wí. nígbà tá gbòmìnira ìyẹn ní 1960 òyìnbó aláwọ̀ funfun tán fún wa lómìnira wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá Ìgbò Haúsá kí ni wọ́n rí lára wa o wọ́n rí pàtì tójú bọ́ alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ sẹ́mu kí ní ìtìwà ni ó yàtọ̀ sí tèmi ni ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ṣe báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o kí ní yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá má ṣe ṣe Yorùbá ti tó dá dúró Yorùbá ti tó dá dúró ká dá dúró là ń fẹ́. ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira. kí gbogbo wa tá à ń wo ètò yìí lálẹ́ òní ojú tí a fi ń wo ètò yìí ò ní fọ́ o láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba àsìkò bí ìlú ṣe rí ó ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni a ò ní sin pẹ̀lú òbí ẹ̀ láéláé ẹ bá wa ṣe àwọn. ló máa pín wa gan táwọn bá fi mọ̀ ṣọ̀kan mo máa fi ajé wa gan àwọn èèyàn wa kò sí mi kí ni kú iṣẹ́ ọpọlọ. mo káwọn tí wọ́n pè mí ẹ nílùú mi lọ́gàn ẹnu ìbéèrè lóríṣiríṣi a ó ti ṣe fìmọ̀ ṣọ̀kan tàbá wa fìmọ̀ ṣọ̀kan bá ó ṣe délẹ̀ ìlérí ẹni bèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ òun sọ di èèwà gbọ́. àfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbá gbọ́. ìlú yìí ti bàjẹ́ gan o mo sọ́rí láti sọ ibi tó ti ń bàjẹ́ wá o àmọ́ àfi tá ò bá wí. nígbà tá gbòmìnira ìyẹn ní 1960 òyìnbó aláwọ̀ funfun tán fún wa lómìnira wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá Ìgbò Haúsá. wọ́n ní wọn kì í kí odidi mọ̀dẹ̀ pé kò rọ́jú o ayé ò ní kéyìn kò rọ́jú nílé yín. dúró ká máa lọ sẹ́mu kí ní ìtìwà ni ó yàtọ̀ sí tèmi ni ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ṣe báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o kí ní yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá má ṣe ṣe Yorùbá ti tó dá dúró Yorùbá ti tó dá dúró ká dá dúró là ń fẹ́. ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbá gbọ́. Yorùbá ẹ̀ máa bẹ̀rù alẹ́ dúró tàbá fi mọ̀ ṣọ̀kan ìjàgbara láòjà ìjàgbara tí ó làjà lọ a ò ní jagun àdá a ò ní jagun ìbọn ogun ẹnu láòjà ò kájọ pé fómìnira tàbá lọ ẹ má fòyà alóhùn àmúsọ̀rọ̀ gan èyí tó jẹ́ títí wà kálukú àwa mọ̀ wọn ara alóhùn àmúsọ̀rọ̀ gan ó sọ di ẹ̀kẹ́ wá gbọ́ èkó lè ń gọ́. di ẹni mélòó tẹ́ ti bá wa ṣe ètò yìí fún lálẹ́ òní ṣé ń gbọ́ wa lásán ni àbí ẹ̀kọ́ wò wá lásán ẹ bá wa ṣe àrẹ. ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbá gbọ́. ìlú yìí ti bàjẹ́ gan o mo sọ́rí láti sọ ibi tó ti ń bàjẹ́ wá o àmọ́ àfi tá ò bá wí. nígbà tá gbòmìnira ìyẹn ní 1960 òyìnbó aláwọ̀ funfun tán fún wa lómìnira wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá Ìgbò Haúsá kí ni wọ́n rí lára wa o wọ́n rí pàtì tójú bọ́ alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ sẹ́mu kí ní ìtìwà ni ó yàtọ̀ sí tèmi ni ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ṣe báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o kí ní yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá má ṣe ṣe Yorùbá ti tó dá dúró Yorùbá ti tó dá dúró ká dá dúró là ń fẹ́. ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fún òmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbá gbọ́. Yorùbá ẹ̀ máa bẹ̀rù alẹ́ dúró tàbá fi mọ̀ ṣọ̀kan. ẹni tó bá fẹ́ kúre owó ara ẹ̀ báyìí ni ó fi fà á o. a ò ní jagun àdá a ò ní jagun ìbọn ogun ẹnu láòjà ò kájọ pé fómìnira tàbá lọ ẹ má fòyà alóhùn àmúsọ̀rọ̀ gan èyí tó jẹ́ títí wà kálukú àwa mọ̀ wọn ara alóhùn àmúsọ̀rọ̀ gan ó
ó sọ di ẹ̀kẹ́ wá gbọ́. Èkó Lagos ẹ̀mí Nàìjíríà ni. Kúdọ̀ ìbẹ́lẹ̀ náà mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀ wá gbọ́. Ọjọ́ Badagry Ẹ̀pẹ́ àti Lẹ́kì. Kúdọ̀ ìbẹ́ ní Èwà, Kúdọ̀ ìbẹ́ ní Jẹ̀bú. Ìyẹn ní Waterside, Kúdọ̀ ìbẹ́ l'Oǹdó. Gómìnà gan lẹ́kọ̀ọ́ Anídámọ̀ ta ní gold. Òkúta lùmọ́ọ̀nì ń bẹ nílẹ̀ Yorùbá wa. Ilẹ̀ tó ṣe dáko sí ń bẹ nílẹ̀ Yorùbá wa. Alẹ́ tó ìdáàbòbò Yorùbá lè dádúró. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Ká jọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tábà gbọ́. Pánsá òfura ni pánsá fi já síná. Àjọfura ló fi jìyàn àjòjì ṣe bí onílé. Nílẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ gbalẹ̀ wa. Wọ́n ti fọ́bọ́ lọ́wájú Yorùbá ẹ kíyèsára. Igi mọ́ ẹlẹ́. Ìbùkún ni fún ẹni tó fi ọ̀bọ lọ ni ṣùgbọ́n ègbé ni fún ẹni náà tí ó gbà á mọ́ra. Jùbọ́ alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ. Ṣẹ́mọ̀ kí ní ìsìn wa ni ó yàtọ̀ sí tèmi ni. Ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ń ṣe. Báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o. Kí ni yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá máa ṣe ṣe. Yorùbá ti tó dá dúró. Yorùbá ti tó dá dúró ká dá dúró là ń fẹ́. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Ká jọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá. Yorùbá ẹ̀ máa bẹ̀rù alẹ́ dúró tá bá fi mọ̀ ṣọ̀kan. Ìjàgbara láòjà ìjàgbara tí ó làjà lọ. A ò ní jagun àdá, a ò ní jagun ìbọn. Ogun ẹnu láòjà ò kájọ pè fún. Èyí tó jẹ́ títí wa kálukú àwa mọ̀ wọn ara. Alóhùn àmúsọ̀rọ̀ gan-an ó sọ di ẹ̀kẹ́ wá gbọ́. Èkó Lagos ẹ̀mí Nàìjíríà ni. Kúdọ̀ ìbẹ́lẹ̀ náà mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀ wá gbọ́. Ọjọ́ Badagry Ẹ̀pẹ́ àti Lẹ́kì. Kúdọ̀ ìbẹ́ ní Èwà, Kúdọ̀ ìbẹ́ ní Jẹ̀bú. Ìyẹn ní Waterside, Kúdọ̀ ìbẹ́ l'Oǹdó. Gómìnà gan lẹ́kọ̀ọ́ Anídámọ̀ ta ní gold. Òkúta lùmọ́ọ̀nì ń bẹ nílẹ̀ Yorùbá wa. Ilẹ̀ tó ṣe dáko sí ń bẹ nílẹ̀ Yorùbá wa. Alẹ́ tó ìdáàbòbò Yorùbá lè dádúró. Ká fọwọ́sowọ́pọ̀. Yorùbá lè dádúró àti tó dádúró kọlọ́mọdọ́mọ yẹ́ ẹ̀ gbé ọmọ Yorùbá ẹ̀ bá mi ṣe ètò yìí lónìí. Ọmọ Odùduwà ni mí tí mo fi pàṣẹ kan sọmọ Yorùbá pátá lórí Yorùbá nation. Tọmọ Yorùbá ń fẹ́ ríta bá lè fi mọ̀ ṣọ̀kan. Òun ló máa pín wa gan. Táwọn bá fi mọ̀ ṣọ̀kan mo máa fi ajé wa gan. Àwọn èèyàn wa kò sí mi kí ni kú iṣẹ́ ọpọlọ. Mo káwọn tí wọ́n pè mí ẹni lù mí lọ́gàn ẹnu. Ìbéèrè lóríṣiríṣi a ó ti ṣe fìmọ̀ ṣọ̀kan. Bàbá wa fìmọ̀ ṣọ̀kan bá ó ṣe délẹ̀ ìlérí. Ẹni bèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ òun sọ di èyí wá gbọ́. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Ká jọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tábà gbọ́. Ìlú yìí ti bàjẹ́ gan o, mo sọ́rí láti sọ. Ibi tó ti bàjẹ́ wá o, àmọ́ àfi tá ó bá wí. Nígbà tá gbòmìnira ìyẹn ní 1960. Òyìnbó aláwọ̀ funfun kan fún wa lómìnira. Wọ́n kó wa pọ̀ ní mẹ́ta Yorùbá, Ìgbò, Haúsá. Kí ni wọ́n rí lára wa o? Wọ́n rí pàtì tójú bọ́. Alóhùn àmúsọ̀rọ̀ àtòdádúró ká máa lọ. Ṣẹ́mọ̀ kí ní ìsìn wa ni ó yàtọ̀ sí tèmi ni. Ṣẹ́mọ̀ pé àmẹ́ta ni wá èèyàn kan ò lè dá ń ṣe. Báwọn kan ṣe fà á sókè làwọn kan fà á wálẹ̀ o. Kí ni yóò jẹ́ tiwa mọ́ tèmi ni màmá máa ṣe ṣe. Yorùbá ti tó dá dúró. Yorùbá ti tó dá dúró ká dá dúró là ń fẹ́. Ká fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá. Ká jọjà fòmìnira Odùduwà nation. Yorùbá nation á pè wá tábà gbọ́. Yorùbá ẹ̀ máa bẹ̀rù alẹ́ dúró tá bá fi mọ̀ ṣọ̀kan. Ìjàgbara láòjà ìjàgbara tí ó làjà lọ. A ò ní jagun àdá, a ò ní jagun ìbọn. Ogun ẹnu láòjà ò kájọ pè fòmìnira. Tábà lọ ẹ má fòyà alóhùn àmúsọ̀rọ̀ gan. Èyí tó jẹ́ títí wa kálukú àwa mọ̀ wọn ara. Alóhùn àmúsọ̀rọ̀ gan-an ó sọ di ẹ̀kẹ́ wá gbọ́. Èkó Lagos ẹ̀mí Nàìjíríà ni. Kúdọ̀ ìbẹ́lẹ̀ náà mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀ wá gbọ́. Ọjọ́
ń bẹ níjẹ̀bú ìyẹn ní water and side food one bẹ lóńdó ìgbómìnà gan lepo ànídàmọ̀ ta ní gold òkúta lùmọ́ọ̀nì ń bẹ nílẹ̀ Yorùbá wa ilẹ̀ tó ṣe dáko sí ń bẹ nílẹ̀ Yorùbá wa àlétò ìdáàbòbò Yorùbá lè dàgbòrò. Káfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fòmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbàgbọ́. Pánsá òfura ni pánsá fi já síná àjọfura ló fi jìyàn àjòjì ṣe bí onílé nílẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ gbalẹ̀ wa wọ́n ti fọ́bọ́ lọ́wájú Yorùbá ẹ kíyèsára igi mú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà kán má lọ gbalẹ̀ wa ṣe rántí ìtàn Àfọ̀njá tẹ bá rántí owó ti tán nílẹ̀ bàbá kò ṣe ká má lè rí mọ́ ni àyèbánitán káfọ́nì nìkan ẹ̀yà òwò tó gẹ́ ìrànlọ́gbọ̀n làwa Yorùbá òun àdẹ̀tún lajú ká má lajú wá sílẹ̀ kí tàlùbọ̀ ó kò sí àdùn tó fọmọlúwàbí ní kò mú wí tó gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹja jí gbogbo àgbàgbálẹ̀ Yorùbá ẹja lórí gbogbo olóṣèlú Yorùbá ẹ má gbà wá nù. Káfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá pátá kájọjà fòmìnira Odùduwà nation Yorùbá nation àpèwà tàbàgbọ́. For education, entertainment, and information. Ijile FM is a station to listen to. Ijile FM, Istanbul, Turkey. Gbogbo ọmọ Yorùbá ní tilé toko ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìdíje eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tí Yorùbá nation yóò kópa nínú ẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè oríṣiríṣi tí a pè ní Conifa Africa Cup of Nations àkọ́kọ́ irú ẹ̀. Bẹ́ẹ̀ni Yorùbá nation yóò máa figagbága pẹ̀lú Pro Arena Sport ní pápá ìṣeré Esco Paris Stadium tó wà ní Johannesburg lórílẹ̀-èdè South Africa lọ́jọ́ 21 oṣù karùn-ún 21st of May ní dédé aago 4 ìrọ̀lẹ́ yìnyín kẹ́ni ó ṣèmí ìdí nìyí tí a fi ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Football Federation Board of Trustee members fún akitiyan wọn láti rí i pé wọ́n pe Yorùbá Nation Royal Golden Stars láti kópa nínú ìdíje yìí. Gbogbo ọmọ Oòduà káàkiri àgbáyé àsìkò ti tó láti parapọ̀ láti ṣe ìwúrí fáwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀lú ohunkóhun tọ́lọ́run bá fi sí wa lọ́kàn láti ṣe. Ẹ lè wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lórí ẹ̀rọ ayélujára Yorùbá Nation Football Federation Facebook page tàbí lórí wẹ́bsáìtì wọn www.ynff.org. àgbájọwọ́ la fi ń sọ̀yà ẹ jẹ́ àjọ gbárùkù tàwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀ládùúrà kí wọ́n lè gbégbá orókè gbé ògo Yorùbá Nation jáde. Yorùbá Nation á gbè wá o. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
ṣeun mo kí gbogbo wa mo kí ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá mi lónìí mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ Ìjìnlẹ̀ rédíò lè ń tẹ́tí sí o orílẹ̀-èdè Turkey la fi kalẹ̀ sí orúkọ tèmi kò tí ì yí padà Ìjìnlẹ̀ Marcus lórúkọ tèmi ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́ bákan náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Ọlọ́run àsìkò ètò alẹ́ òní ṣé ẹ ti bá wa share rẹ̀ ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ wa lónìí kí n tó gorí ètò kí n tó béèrè ìbéèrè yìí kí n kọ́kọ́ kí àwọn bàbá àtàwọn ìyá wa tí wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ sójú agbágbé bàbá mi Odò àti dé òkè yín sà ìyá mi Oyètádé Blessing mo kí yín mọ̀ ìyá mi Esther Robinson mo kí yín ìyá mi Yemi Cobbs mo kí yín mọ̀ ẹ káàbọ̀ sí orí ètò bàbá mi Terry ọmọ aládé mo kí yín ìyá mi Khadijat Agunbíadé mo kí yín ọlọ́wọ́ bọ́tìnì wa lókè mo kí yín o ẹ ṣeun púpọ̀ bàbá mi Emi Gerard bàbá mi Samson olówe mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò mo kí bàbá mi Adéọ̀ṣun Timothy mo kí yín sà ẹ káàbọ̀ sí orí ètò lónìí kí n tó béèrè ìbéèrè yìí ẹ má jẹ́ n gbàgbé kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá mi lókè lọ́hùn Chief Imam ti gbogbo ilẹ̀ Kòtò Òjìrì ohun tí wọ́n ní fún ọmọ Yorùbá ẹ jẹ́ kí a gbọ́ lókè lọ́hùn kí n tó béèrè ìbéèrè torí tí mo bá ti tẹnu bọ̀ọ̀lù báyìí kọ̀ǹgọ́ ni kò ní dánu dúró àyàfi tá a bá yà díẹ̀ sáwọn ẹgbẹ̀gbẹ́ má jẹ́ agara dá wa ẹ jẹ́ ká sáré gbọ́ ìpolówó ọjà yìí ìwé tí bàbá wa tó kọ tí wọ́n fẹ́ ṣe àtẹ̀jáde yìí ọmọ Yorùbá ẹ jẹ́ agbárùkù tí wọ́n ó ti tọ́jọ́ méjì mẹ́ta títí bí oṣù bíi mélòó kan tá a ti ń kéde ọtẹ ti lé lóṣù mẹ́fà tá a ti ń kéde ẹ̀ kò sí ní tó ní kí bàbá lónìí mílíọ̀nù márùn-ún náírà kò wọ $9,000 mọ́ torí owó ti bàjẹ́ káṣà ní dédé $10,000 kò tiẹ̀ pé $10,000 mọ́ tó bá jẹ́ $2 $5 $10 $1,000 lè fẹ́ gbélẹ̀ fún wọn kò sí tó pọ̀ jù fún àǹfààní ọmọ ilẹ̀ Yorùbá ni o ẹ jọ̀ọ́ ẹ bá wa kàn sí wọn bàbá yìí ń ṣe iṣẹ́ takuntakun lóòótọ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ti dúró mọ̀ wọ́n pé báwo ni ìjìnlẹ̀ ṣe ń sàǹdí báyìí lálẹ́ yìí kí ló dé tí ò bá sí nǹkan lẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ yìí dédé ṣẹ́ ṣùgbọ́n ẹ wá nǹkan fìdílé nǹkan àjọ máa ṣàlàyé ẹ̀ lónìí tó máa yéra wa dáadáa ìdùnnú ayọ̀ ohun ìbànújẹ́ ló ṣubú lura wọn torí ẹ̀dá tó bá jẹ́ abiyamọ tó mọ bí ọmọ bíbí bó ṣe ń ní èèyàn lára yálà ọkùnrin ni ẹ́ tàbí obìnrin nìyẹn tẹ́ ẹ bá mọ rírì ọmọ téèyàn bá mọ rírì ọmọ kò ní fẹ́ dẹ̀mí èèyàn légbodò wọ́n ní ọmọ ò kí ń tójú oníkọlà kú ọmọ wa ò ní tójú wa kú ṣùgbọ́n ẹ má tí ì jẹ́ ń lọ bẹ̀ ẹ jẹ́ ń sáré lọ sójú ọjà lókè lọ́hùn-ún mò ń bọ̀ mi ò tí ì dé. àwọn ọmọ Odùduwà ayé wa òye. ẹ o àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà ó ti bẹ́ gidi náà orí ẹgbẹ̀je ìdí nìyí tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Community in Safe Hands YCSA ẹgbẹ́ tó wà fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè ọmọ Yorùbá jákèjádò àgbáyé ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sọ̀rọ̀ the Holy Yorùbá the Book of Oòduà ìwé mímọ́ Yorùbá tí bàbá Sheikh Abdulrahim Àdúrà nígbà Chief Imam Yorùbá ṣe fọ́dún mẹ́rin lédè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èdè Yorùbá èdè òyìnbó èdè
faransé àti èdè arabic. gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú wípé ìwé yìí ló tú pẹrẹpẹrẹ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àṣírí gbogbo ọgbọ́n àrékérekè tí àwọn aráabí ń dá lọ́jọ́ tó pẹ́ láti sọ àwa ìran ọmọ aládé dẹrú léyìí tó sì ti sọ èyí tó ń jẹ́ òkodoro ìtàn àwọn ọmọ yorùbá lédè ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò fún àwọn elédè mìíràn láǹfààní láti gbọ́ àgbọ́yé ohun tí a ń pè ní ọmọ yorùbá yàtọ̀ sí èyí tí àwọn ìkànnìyàn sọ nípa wa. láìsí tàbí ṣùgbọ́n ìwé yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún wa fún àṣeyọrí òmìnira yorùbá léyìí tí a ti ń wá lọ́jọ́ tó pẹ́. tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀ rí a ti sọ síwájú wípé a nílò 5 million naira láti fi tẹ ìwé yìí kó pọ̀ yanturu kó kárí ilé kó kárí oko. gbogbo owó tí a ti rí wọlé fún ìwé yìí kéré púpọ̀ láti ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn yorùbá dẹnudẹnu tẹ́ ò fẹ́ jẹ́ kásà àti ìṣe yorùbá parun. à ń bẹ̀ yín pé kẹ́ dákun kẹ́ rà wá kalẹ̀ kí a rí ìwé yìí tẹ̀. bẹ́ẹ̀ náà mọ̀ wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. bẹ́ẹ̀ àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. gẹ́gẹ́ bí ọmọ yorùbá rere bàbá imam ti sapá tiwọn. wọ́n ti kọ ìwé tí yóò ṣe gbogbo ọmọ yorùbá láǹfààní. ó ní yorùbá lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ wọn ó kù sí wa lọ́wọ́ ká tẹ̀ ẹ́ kó pọ̀ yanturu. la fi ń rọ̀ wá wípé káwa gan gbìyànjú kárí pé ó di títẹ̀ kò séye kíye tó kéré tàbí tó pọ̀ láti fi ràn wá lọ́wọ́ fún nǹkan kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́. ẹ lè san sínú àkáǹtì yìí yorùbá community in safe hand YCSA pass account number 05092273 short code ní 087199 naira account ní access bank plc usman abdulrahim àdúrà nígbà account number 0073865969. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa sórí +447 401 222 557. bákan náà ni ẹ ti lè pe bàbá imam lórí +234 803 445 7321. The Holy Yorùbá ìwé mímọ́ ìwé ìtàn òdodo fún àwa ọmọ aládé. ìkéde ǹdẹ́sẹ̀ ti gbọ̀nyìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo yorùbá community in safe hands YCSH. àwọn ọmọ Odùduwà. ayé wa o. ẹ ṣeun ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi tí ẹ̀ ń pè wá ní orí agbágbé tá ò gbé ìpè yín ẹ má bínú kì í ṣe wípé bóyá a ò fẹ́ gbé ìpè yín studio line ni ẹ̀yin tí a láǹfààní láti gbé ìpè yín gbogbo ìgbà tá a bá ti gbé ìpè yín la máa ń sọ fún yín wípé studio line lélẹ́yìí tí ẹ̀ ń pè wá sí tó wà ní ojú agbágbé tá a bá ti sí nínú ilé agodo nígbà míì tí ò bá ti sí ètò lẹ́yìn ètò wa a máa ń pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni nígbà míì ẹ̀wẹ̀wẹ̀ tí a bá ṣe ìṣèfisílẹ̀ kò ní sí ẹni tó máa gbé ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní láti tún bá wa sọ̀rọ̀ tá a láǹfààní bóyá wà ní ilé agodo ńgbà tẹ́ ń pè wá a máa ń fún yín ní direct line wa ìta máa ń mú dání 247 tí ẹ pé kò sígbà tẹ́ ẹ pè wá àyàfi tó bá jẹ́ pé ó ní nǹkan pàtàkì tá à ń ṣe lọ́wọ́ tá a bá sì gbé a máa pè yín padà lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ṣe tán ẹ̀jọ̀ kì í ṣe ti gbéraga o ẹ̀gbọ́n wa náà la mọ̀ pé èmi ò kì í ignore call ẹnikẹ́ni yálà ẹni náà fẹ́ sọ ọ̀rọ̀ tó mọ́pọlọ dání àbí wọ́n fẹ́ bú wa àbí màá máa farabalẹ̀ ká gbọ́ ìpè yín náà tá a bá wá gbọ́ tán ní tẹ́ ẹ fẹ́ sọ ìgbàlá tó máa fèsì lé lórí ẹ má bínú sí wa torí ọlọ́run ẹ máa gbìyànjú láti máa pè wá a bá ti gbìyànjú láti pè yín padà ṣùgbọ́n fóònù yẹn mẹ́mórì ẹ ti full bá a ṣe ń delete àwọn nǹkan ló tún full sí làwọn míì tún wọlé ẹ má bínú sí wa. Mo kí bàbá mi Levinati mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò sáà bàbá mi Lukman Àyìnlá mo kí yín sà ẹ káàbọ̀ bàbá mi Agbájé Wàsíù mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò lónìí bákan náà mi ò ní ṣaláìrántí láti kí bàbá mi Kìlání Sulaimon wípé ẹ ṣe gan ni o ẹ kó ojú ìwòran ọlọ́wọ́n ọba àti àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀. Mo ní iṣẹ́ kan pàtàkì láti jẹ́ fún wa látọ̀dọ̀ ìyá wa Onítìrí
mo ní iṣẹ́ tó ṣe pàtàkì ni a máa jẹ. Àwọn kan mo rí bàbá wa kan tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí ojú agbágbé lánàá wípé ìyá wa ń kọ́ òtò ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni torí náà la ṣe gbìyànjú láti kàn sí wọn lẹ́nu wípé ìyá o àwọn ọmọ yín ń béèrè yín o àwọn èèyàn yín ń béèrè yín o wọ́n sì ní àwọn èèyàn mi àtàtà ẹ̀yin bá mi jẹ́ṣẹ́ báyìí ẹ jẹ́ṣẹ́ báyìí ẹ jẹ́ṣẹ́ báyìí fún wọn a máa jẹ ẹ má kánjú ẹ má jà kánjú tó lú ọ̀rán ẹ jára máa mú bọ̀ díẹ̀ ìkọ̀ọ̀kan báyìí là ń yọ ẹsẹ̀ lẹ́kù. Ẹ bá mi ṣí àìtò yìí bàbá mi ọlá òwò mo kéyìn sà ẹ káàbọ̀ sí orí ètò sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ni wípé kí ló bani lọ́kàn jẹ́ bíi fátàkì tí ò létùtù jẹ́ ṣé ó wà bí? Èèyàn tó ń ṣàìsàn tí ò mọ irú àìsàn tó ń ṣe òun ǹjẹ́ ṣerú wọn ṣọ máa ń níwòsàn bí wọ́n máa ń ríwòsàn gbà? Kódà irú wọn ni wọ́n ń gbé lọ sílé ìwòsàn tí dókítà ṣe àyẹ̀wò gbogbo ẹ̀yà ara ẹ̀ pátá àti inú àtòdé tá ṣàyẹ̀wò tán tá láwọn ò rí nǹkan kan tó ń ṣe ẹ̀jẹ̀ àfẹsẹ̀ ilé tọ̀ ọpẹ́lọpẹ́ àwọn bàbá wa ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ Elédùà tó fi òpè tó fi dààmú ọlọ́gbọ́n nígbà míì irú wọn a máa rí ìwòsàn lọ́dọ̀ àwọn bàbá wa oníṣẹ̀ṣe nígbà míì wọn a máa rí ìwòsàn ní mọ́ṣáláṣí lọ́dọ̀ àwọn aláàfáà nígbà míì ẹ̀wẹ̀wẹ̀ wọn a máa rí ìtúsílẹ̀ tàbí ìwòsàn ní ilé ìjọsìn tá a mọ̀ sí ṣọ́ọ̀ṣì tàbí lọ́dọ̀ wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run. Ọmọ Yorùbá jí o jí o jí o jọ̀wọ́ jí o jí lójú oorun ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá jí lójú oorun ẹ̀ṣẹ̀ ọmọ Odùduwà jí lójú oorun ẹ̀ṣẹ̀ kọjọ́ tó lọ. A máa padà sórí ẹ̀ má jà fìyẹn bẹ̀rẹ̀ ètò lónìí. Ṣé ẹ ti sign petition yín ẹ̀yin èèyàn wa? Ṣé ẹ ti sign petition yín? Tẹ́ ẹ báyìí tí ì sign petition àwẹ̀ ti fẹ́ tán o. 11th hour 59 minutes òun la wà báyìí 11th hour 59 minutes 59 seconds ó kù 1 second káago méjìlá lò táago méjìlá bá títí lò á tó padà sí ọjọ́ kejì àná ti kọjá ó ní ohun àtijọ́ ti kọjá ó ní wò ó ohun gbogbo ti di ọ̀tun all things have become new all things are passed away. Orílẹ̀-èdè Nàìjíríà ń kọjá lọ. Ògbólógbò orílẹ̀-èdè ní ń kọjá lọ. Ọkọ̀ gbàlà lọkọ̀ Noah eléyìí kò sí ní tó lè yẹ. Kí ni mo sọ? Kò sí nǹkan kan tó lè yẹ mi kan lè mí. Ìyá ní ká jíṣẹ́ fún yín pé ọmọ Yorùbá pátá wọ́n ní ká kí wa wípé a kú àtẹ̀mọ́ra o. A kú ọ̀fọ̀ ọmọ wa èyí tí wọ́n ṣe kópa tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Wípé a kú ọ̀fọ̀ a kú àtẹ̀mọ́ra ẹ̀gbọ́n wa àbúrò wa ọmọ wa bàbá wa tí wọ́n ṣe kópa lẹ́kọ̀ọ́ tí wọ́n sì sun àwọn méjèèjì níná. Wọ́n ní a kú àtẹ̀mọ́ra o. Wọ́n ní ká wá jíṣẹ́ fún wa wípé ẹ jọ̀wọ́ o
ẹ má kí ẹnikẹ́ni má bá ẹnikẹ́ni jà lásìkò yìí pé ìjà eléyìí ò kì í ṣe ìjà ẹ̀sìn kì í ṣe ìjà ẹ̀sìn o torí tó bá jẹ́ ìjà ẹ̀sìn ni ẹ̀sìn kankan ò ní pé kí a pa ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa ó ní ó ti pa idà pànìyàn yóò ti pa idà kó ìgbà tí a bá fi níkà ńlá fi san fúnni ní ọ̀rọ̀ Yorùbá sọ ìwé mímọ́ ní òṣùwọ̀n tí o bá fi wọ̀n fún ọmọlàkejì òun náà ni a máa fi wọ̀n fún ẹlẹ́kùnrẹ́rẹ́ Àkùránì gan sọ wípé kí a má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ó ní ìyá ní kí n sọ fún wa wípé ẹ jọ̀ọ́ gbogbo ọmọ kóòtù òjíire ẹ fi àdúrà ẹ fi ran ẹ̀mí Deborah àti arákùnrin wa tí wọ́n pa lẹ́kọ̀ọ́ kẹ́ fi àdúrà kẹ́ fi ran ẹ̀mí wọn lọ́wọ́ pé kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Kí Elédùà kí ó fún àwọn ìdílé wọn ní okun àti agbára láti ṣe kíni láti lè rí ara fi gbà á láti lè fi ara dà á ikú ènìyàn wọn pé iwájú tí wọ́n dojúkọ kó má ṣe bàjẹ́ ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kí Elédùà kó bá wa tún ṣe àti bàbá àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò àti ìyàwó àtọmọ kọ́lọ́hún ọba kó bá wa dá wọn sí o ká má rírú ẹ̀ mọ́ wọn wá ní ká wá sọ fún wa o wípé ọmọ kóòtù òjíire àsìkò náà ti tó ó ti súnmọ́ tòsí tílẹ̀ Yorùbá tó máa dúró wọ́n ní kí n sọ fún yín wípé ilẹ̀ Yorùbá ti dúró ẹni tí ò bá gbàgbọ́ kó má gbàgbọ́ ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ilẹ̀ Yorùbá ó ti wá sí ìmúṣẹ wọ́n ní ká má máa sọ pé ilẹ̀ Yorùbá ń bọ̀ wá dúró kí ká sọ fún yín categorically with the whole assurance wípé ilẹ̀ Yorùbá ó ti dúró wípé ilẹ̀ Yorùbá ti dúró wọ́n ní a ò jagun bẹ́ẹ̀ náà la ò ní fa wàhálà kankan tílẹ̀ Yorùbá máa fi dúró ṣùgbọ́n ká máa sọ fún yín wípé gbogbo ọmọ kóòtù òjíire pátá nílẹ̀ Yorùbá lónìí wọ́n ní táwọn bá nínú àwọn dùn sóhun tó ṣẹlẹ̀ ní Lẹ́kí báwọn Fúlàní ṣe ń pa ọmọ wa níṣojú yín tí gbogbo yín dẹ̀ lanúlẹ̀ tẹ̀ ń wò wọ́n wípé àwọn parọ́ ni o a ò ní torí wípé ká má rí ẹ̀jẹ̀ kíyàwó ẹni bímọ ká wá kán lugbó a ò ní kẹ́ ẹ báwọn Fúlàní ìjà ò ní kẹ́ ẹ pa wọ́n kí ló dé tẹ́ ẹ ṣe defend arákùnrin yín bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ohun tó bá dé bá ojú ó ti dé bá imú o wọ́n ní ká wá ṣera wa lóṣùṣù ọwọ̀ pé ìyẹn ti kọjá lọ lóòótọ́ ẹni tó kú ti kú gẹ́gẹ́ bí bàbá kan ṣe máa ń sọ lọ́jọ́ kìíní àná ó ní àlọ́ lọ́ ti lọ ẹni tó lọ ti lọ ẹni tó bínú bíríkìlẹ̀ ò kọ́lé ẹni tó bínú kápẹ́ńtà ò lè kọ́lé ẹni tó wá bínú télọ̀ amúnidára irú wọn kì í láṣọ lọ́rùn. wọn ò ní kọ́mọdé má sọ̀kò lágẹmọ ṣùgbọ́n ọmọdé tó bá sọ̀kò lágẹmọ wọn ní kò ní kú kò ní rùn irú wọn máa ń pọ́n láṣọ ni wọn ò fi yẹn rán mi o èmi kàn fi yẹn kún ni ẹ̀dá tó pa gúnugún ò ní kádún ẹ̀dá tó pa kàlàmàgbò kan ò ní káṣù
ìgbẹ́ ò léegun ṣùgbọ́n ẹ̀dá kan tó bá ṣèṣì tẹ̀ mọ́lẹ̀ ó di dandan kó tiro. Ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fẹ́ni tó gbódómì. Wọ́n wá ní kí n sọ fún gbogbo wa, bàbá mi Adékúnlé Ọlámilékan mo kí yín sà. Màmá ní kí n sọ fún yín o. Èmi ò lè wá kú kí n joyè ilé bàbá tó bí i lọ́mọ o. Wọ́n ní gbogbo ọmọ kóòtù òjíire pátá aláàní jà o. A ò ní jà rárá. Ṣùgbọ́n wọ́n ní ká dìde o láti dáàbò bo ilẹ̀ wa. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Tó bá dénú ẹ̀ ó yẹ kó di odidi. Ọ̀rọ̀ tí ìyá fi rán wa yìí ńṣe ló dàbí èbó iṣu. Ẹ mọ̀ pé tíṣu bá kéré, èbó iṣu bá kéré báyìí, ìkókó oṣù ló máa mú jáde fún wa. Tíṣu bá sì tún wá tóbi gbàǹgbà, tá bá rí bọnú inú ebè, kókó oṣù náà ló máa padà fún wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gé níwọ̀n, ẹ gé níwọ̀n èbò, ẹ gé níwọ̀n èbò, ẹ gbìn sínú ebè. Lásìkò tó jò sí tó ẹ̀rùn mú, ẹ lọ pa koríko, ẹ bẹ̀rẹ̀ sí ní kobo orí ebè yìí mọ́lẹ̀ káàkiri, kò ní fún oòrùn láǹfààní láti jẹ iṣu yìí wọnú ebè. Àgàgà lásìkò tí ọ̀gbẹlẹ̀ bá mú hánrán tó jò tètè rọ̀. Nígbà tí iṣu yìí bá wá dìde nínú ebè tó jò bẹ̀rẹ̀ sí ní rọ̀ sí àkọ́rọ̀ òjò ẹlẹ́ẹ̀kejì, nígbà tó yá iṣu ń nàró, ẹ wá lọ mú igi ẹ ń fi gbé dúró. Tó bá tó sáà kan, àwọn èpò á máa hù káàkiri àwọn ebè, káàkiri poro nínú oko, ẹ fà á tú. Àwọn iṣu á bẹ̀rẹ̀ sí ní nawọ́ kúrò lára igi, ẹ̀ka iṣu ẹ tún dá padà sórí igi. Kì í ṣe ká fi iṣu sórí igi nìkan, òun ni iṣu máa fi ń ta o. O ò bá fi iṣu sórí igi kó o máa roko fún. Ṣé ẹ rí ẹ̀ka iṣu tó máa ń nà, ẹ̀ka ẹ̀ tó máa ń hù, tó máa ń nà káàkiri, tẹ́ ẹ̀ bá dá a padà sórí igi kó kóra jọpọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀, ẹ̀ kàn rí i pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ìṣìyàn kò ní fún yín ní iṣu tó tóbi ni. Gbogbo nǹkan ló ní lọ́jíìkì, ló ní bí wọ́n ṣe ń ṣe ṣísẹ̀ntẹ̀lé, ẹ gbọ́dọ̀ tẹ̀lé. Wọ́n ní má foko mi dá àlà àbí má foko mi dọ́nà, ọjọ́ kan là ń ṣòfin ẹ̀. Wọ́n ní ká tún sọ fún yín lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ Yorùbá, ṣera yín lọ́kan ṣoṣo. Ẹ múra láti dáàbò bo ilẹ̀ yín, ìyẹn defend ilẹ̀ yín o. Wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin tí ẹ̀ ń gbé ní ìletò, ẹ̀mọ́ tí a ń pè ní ìletò, ẹ̀wọ̀ àwọn àbà abúlé hẹ́rẹ́jẹ, bóyá abúlé olórùlé 5, olórùlé 6, olórùlé 10, tẹ́ ẹ sì wá rí wípé àbà kan wà nítòsí yín tí wọ́n ní tó bí òrùlé 50 sí 100. Wọ́n ní wọ́n sọ pé kẹ́ ẹ fi àbà yín sílẹ̀, kẹ́ ẹ abandon ẹ̀, ṣùgbọ́n ẹ kàn sì yẹra ná fún ìgbà kan náà o. Kẹ́ lọ darapọ̀ mọ́ àwọn àbà ńláńlá yìí. Wọ́n ní tí ẹ bá fẹ́ lọ sóko, ẹ má dá lọ sóko o lásìkò yìí. Ẹ má dá lọ sí oko lásìkò yìí. Kí ni mo sọ? Ẹ má dá lọ sí oko tàbí ẹsẹ̀ kùkú lásìkò tá a wà yìí o. Èyí tó kù tá a fi ń wọlé Odùduwà kò tó nǹkan kan mọ́, ọjọ́ ló wà láàrin ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tó máa jẹ́, oṣù tó máa jẹ́, ẹ má béèrè lọ́wọ́ mi ò mọ̀ o. Ṣùgbọ́n wọn bá kínkínní báyìí ló kù. Àìkọ́wọ́rìn ejò ló ń ṣekú pa wọ́n. Inú abúlé tẹ́ ẹ bá tún wà, tẹ́ ẹ kóra yín jọ sí, ẹ ro oko yíká abúlé yín, bóyá bí ẹsẹ̀ bàtà 50 tàbí 100.
kó mọ́lẹ̀ rekete, ẹ má gbin iṣu, ẹ má gbin àgbàdo, ẹ má gbin ọ̀gẹ̀dẹ̀, ẹ má gbin nǹkan kan sítòsí abúlé yìí ní nǹkan bíi 50 ẹsẹ̀ bàtà sí 100 ẹsẹ̀ bàtà, yẹn 100 feet to 50 to 100 feet, ọjà sọ wípé mítà 50 tàbí 100, 50 meters to 100 meters. Ẹ̀rọ bẹ́ẹ̀ yíká gbogbo abúlé yín. Àwọn ọ̀dọ́ ẹ má bínú mo wà lórí hello sir, mo wà lórí program sir, máa pè yín padà sir. Hello sir. Hello. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà láwọn abúlé yìí, wọ́n ní ká sọ fún yín wípé ẹ má sun àsùnpìyè mọ́. Ẹ máa kóra yín jọ nítìí. Lóòótọ́ àwọn olóyìnbó ń pe kinní kan ní nature, kò sẹ́ni tó lè ṣì tiẹ̀. Ìyá mi Grace Olúṣòótọ́ mo kì í mọ̀, ìyá mi Táíwò Kíkẹ́ mo kì í, ìyá mi Dr. Lara mo kì í mọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò lónìí, ẹ ṣé gan. Wọ́n ní ká kóra yín jọ nítìí. Ẹ gbìyànjú ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìlú, ẹ di àdúgbò yín mú ṣinṣin. Ẹ di àdúgbò yín mú ṣinṣin. Wọ́n ní tá a bá láàní ṣògo ìkà, àwọn tó máa béèrè fún kọ́, wọ́n lè má jáwọ́. Wọ́n sọ wípé ẹni tó bá ní kí láṣẹ hàn. Ẹ má jọ wá wò wípé ṣèbá àwọn ti sọ́pọ̀ lẹ lọ́mọ Yorùbá, a ò ní jà, ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ di àdúgbò yín mú ṣinṣin. Ẹ gbìyànjú kẹ́ ẹ di ìlú yín mú ṣinṣin. Tẹ̀sùn wà lábúlé, ẹ pínra yín, ẹ ṣara yín bóyá 100 ọ̀dọ́ ló wà lábúlé, ẹ lè pínra yín sí àwọn orígun àti ibi tí àwọn ọ̀nà gbà wọ abúlé yín. Ẹ kó àwọn kan dà sílà oòrùn, ẹ da àwọn kan síwọ̀ oòrùn, ẹ kó àwọn kan sí àríwá, kẹ́ ẹ kó àwọn kan dà sí gúúsù, láti dáàbò bo àwọn ènìyàn yín àti dúkìá yín. Bẹ́ẹ̀ mi bá ti já kò ṣeé so, ẹ̀mí ò láàrọ̀. Torí ọ̀rọ̀ àwọn aráabí yìí, aká ni wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Ojú ni alákàn tó fi ń ṣọ́ orí. Ká ṣọ́ra wa gidigidi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kí n wá sọ fún wa wípé ọmọ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n wà nílé, ẹ bẹ̀rẹ̀ sí ní fi àdúrà kẹ́ ẹ máa fi ràn wọ́n lọ́wọ́ láti wákàtí yìí lọ. Èyí tó kù ká dé ilẹ̀ Yorùbá kínkínní báyìí ni, ṣùgbọ́n ṣe rí kínkínní tó kù yìí, ẹni tó gbé ọwọ́ lé ni lórí kò ní ṣetán láti gbé ọwọ́ yẹn kúrò lórí ẹni àyàfi tá a bá dìde o. Àgékò ejò wọn máa fẹ́ ṣòro. Lóòótọ́ gbogbo ọ̀nà ni àwọn bàbá àtàwọn ìyá wa ń gbà láti rí i dájú pé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi nà. Torí àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ báyìí ló máa fi gbé. Ẹ̀lúlù tó jí láàárọ̀ kùtù torí pé òòrùn yọ ó ṣojú bẹ̀lẹ̀wú, kò mọ̀ bóyá ó fẹ́ tara àbí ò ní tara, tó ń kígbe pé òjò. Bójú ọ̀hún bá rọ̀ tán, orí ìta ló fẹ́ rọ̀lé, orí ẹ̀lúlù ni, ẹ̀lúlù tó ń fa òjò, orí ara ẹ̀ ló máa rọ̀lé. Torí náà wọ́n ní petition wa, ẹ má wulẹ̀ bẹ̀rù, ẹ má fòyà, ẹ má ṣojo,
kò sí tó ń jẹ́ referendum nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ti dúró. Wọ́n ní díẹ̀ kínkínní báyìí ló kù àwọn máa wá, kò sí ọjọ́ mọ́, àròjọ́ ń so lókùn mọ́ láti wá announce, láti wá sọ fún wa ibi tó dé, ìgbésẹ̀ tó kàn, ìgbésẹ̀ tá a ti gbé láti lè rí i dájú pé ilẹ̀ Yorùbá ti dúró. Àwọn tí wọ́n kàn ń ṣiyèméjì, àwọn Thomas aláìgbàgbọ́ tí wọ́n lójú, wọ́n ní ká wá gbárùkù ti àwọn ọmọ wa tí wọ́n fẹ́ lọ gbá bọ́ọ̀lù ní gúúsù Áfíríkà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ì dìde sí wọn, ẹ dìde sí wọn, ẹ sọ̀gbà yí wọn ká, ẹ gbárùkù tì wọ́n. Wọ́n láwọn ò tí ì fẹ́ kí nǹkan kan kó distract àwọn ọmọ wa, làwọn ò ṣe ti wá pé ká fi ara wa balẹ̀, ká fi ọkàn balẹ̀, kí gbogbo wa ní ìlọ́kàn wípé ilẹ̀ Yorùbá ti dúró, pé kò sí ní tó lè dá dúró mọ́. Ọkọ̀ yìí ti ṣí o. Ààyè ṣì ń bẹ fún ẹni tó bá fẹ́ join, tó fẹ́ darapọ̀, ṣùgbọ́n kì í ṣe àwọn ọ̀dàlẹ̀ o. Ilẹ̀kùn ti tì máwọn kan, ilẹ̀kùn sì ṣí sílẹ̀ díẹ̀ fáwọn kan. Ìgbà tílẹ̀ Yorùbá bá dúró, wọ́n láwọn ò ní ẹni tó bá fẹ́ ṣe Nàìjíríà kó má ṣe Nàìjíríà. Ààyè wà fún wọn láti lọ sínú Nàìjíríà lọ ṣe Nàìjíríà, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwa la nílẹ̀ Yorùbá. Èmi ni mo nílẹ̀ Yorùbá, àwọn làwọn nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́yìn nílẹ̀ Yorùbá, àwa làwa nílẹ̀ Yorùbá. Àparò kan ò ní ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè. Èyí tó bá sì gorí ebè tí ò bá ṣọ́ra ṣe, tí kò bá ṣọ́ra ṣe, kí ni mo sọ? Tí kò bá ṣọ́ra ṣe, kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Tó bá lọ ṣe àṣemáṣe báwọn olè Nàìjíríà bọ́n ṣe ń ṣe, á kàn dín nínú iyọ̀. So gbogbo ọmọ kóòtù òjìrè, ìyá mi Ọmọ́tọ̀ṣọ́, ẹ ṣeun púpọ̀. Bàbá mi Ezekiel Adéjùmọ̀, mo kí yín o. Bẹ́ẹ̀ ni bàbá mi Ezekiel Adéjùmọ̀, wọ́n ní ọgbọ́n lágbára ju ohun ìjà ogun lọ. A ò ní jà, a ò ní bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n tó bá wá ṣe èṣì, tí wọ́n bá ṣe èṣì wípé àwọn ní orí méjì, àwọn ní orí méjì, wọ́n ní kan pamọ́ sábúlé, wọ́n gbé kan dání, àbọ̀ wọ́n ní kan sínú ìyẹ̀wò, àbọ̀ wọ́n ní kan sápò, wọ́n gbé kan sórí. Kàn gbìyànjú ẹ̀, torí pẹ̀lú gbogbo bá a ṣe ń ṣe látijọ́ yìí, a ò bá ẹnikẹ́ni jà. Tiwa ní tiwa làwa fẹ́ gbà. Ìyẹn jẹ́ iṣẹ́ tí ìyá mi olóríire Àdùnní, oríire náà bá yín kalẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ìyẹn jẹ́ iṣẹ́ tí ìyá ní kí àwọn jẹ́ fún wa. Ẹ̀rí bá ṣe jẹ́ iṣẹ́ yìí lálẹ́ yìí, tẹ̀rín tọ̀yàyà ló yẹ ká fi jẹ́ iṣẹ́ yìí. Tẹ̀rín tí ọ̀yàyà, ká máa fi àjàsà sí, ọ̀nà yẹ ká fi jẹ́ iṣẹ́ yìí. Ṣùgbọ́n èèyàn tó bá lẹ́jẹ̀ lọ́rùn, tó bá ní ẹ̀jẹ̀ lọ́rùn, tí ó bímọ tó sì ń fẹ́ kí ọmọ ṣe léde o, pẹ̀lú nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò gbọdọ̀ dunnú lénìí. Yorùbá ní bíná bá kú á fi eérú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú á fi ọmọ tiẹ̀ á fi rọ́pò. Ṣùgbọ́n ìbànújẹ́ ńláńlá ni wípé kí màjẹ̀sín kó tojú òbí ẹ̀ kó rọrùn.
àwọn tí inú wọn bá ń dùn sírú ẹ̀ ọmọ ò kì í sinrú wọn eléyìí ò kì í ṣèpè ọmọ ò ní sinrú wọn kò ń ṣèpè o òdodo ọ̀rọ̀ ni ẹ wo mẹ́sẹ̀gì tí wọ́n pẹ́ǹdì bẹ́ẹ̀ ni òdodo ọ̀rọ̀ ìdúró sí ìbẹ̀rẹ̀ sí fún wa ṣùgbọ́n kí a wà nínú ìmúrasílẹ̀ ní gidigidi kí omi má bàa ti ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu ní agbára Ọlọ́run àti dé ilẹ̀ ìlérí wa tán pẹ̀lú ijó ayọ̀ àti àlàáfíà. bẹ́ẹ̀ ni ìyá mi Grace David Mukiyima wọ́n ní ká sọ fún wa wípé ẹ̀yin tẹ́ wà labroad tí ilé ti wù yín lọ láti jọjọ́ yìí ẹ lọ ra tíkẹ́ẹ̀tì yín lẹ̀ ẹ ṣáà máa gbàdúrà ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ lóòrèkóòrè ṣé ẹ gbàgbé kókó àdúrà tán ní ká máa gbà wípé ọ̀tá ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún wọn gẹ́ ní ká ẹ ṣe sọ àwọn tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá ó bọ́ nínú oko ẹrú àwọn tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá ó bọ́ nínú ìnira àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá kó bọ́ nínú wàhálà nínú pákáleke nínú làásìgbò nínú ìdààmú bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí wọn gẹ́ ẹ máa ṣàlàyé ẹ máa gbàdúrà bẹ́ẹ̀ fún wọn. bàbá mi Olúfẹ́mi Peters Sádíkò mo kí yín sà ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Wàsíù Táíwò ẹ ṣé gan ni o. bàbá mi Williams Adédọ̀ṣù mo kí yín sà bẹ́ẹ̀ ni àmì bó ṣe máa rí nìyẹn o àmì. ọmọ Yorùbá wọ́n ní Deborah blaspheme ni àbí ó blaspheme wọ́n rán Deborah lọ sọ́run ọ̀sán gangan ṣe rí nǹkan tó tún ṣẹlẹ̀ ní Kánò lénìí ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní Kánò àwọn tá a ní kájọ máa gbé pọ̀ nìyẹn o. a fún wa ní divination nation lánàá ohun tí a ń pè ní orílẹ̀-èdè ẹlòmíì nínú àwọn ọmọ tí wọ́n pa yẹn wọ́n lè jẹ́ òní kan ṣoṣo nìyá àti bàbá ẹ̀ bí láyé àti lọ́run tó ń bá tẹ̀ wá bímọ púpọ̀ gan ẹjọ́ torí Ọlọ́run ta ló wù ta ni ẹni tó wù wípé kò mọ bójì ọmọ ẹ wá dúró torí ẹlẹ́ẹ̀fẹ́ wọ àlùjọ́nà ẹ wá bẹ̀rẹ̀ sí ní dẹ̀mí àwọn aláìṣẹ̀ légbodò ògo ìdílé míì ti wọ omi lénìí ní Kánò jẹ́ pé ọmọ lára àwọn ọmọ tí wọ́n pa ìmíì ó lè jó òun ni ó mọ̀wé jù gbogbo fámìlì wọn tó bright jù. ẹ jọ̀ọ́ ẹ̀yin mùsùlùmí tẹ́ ń defend àwọn tó pa Deborah ṣé nǹkan tí Al-Quran sọ ló ń ṣe ló wọ́n ń ṣe yìí Al-Quran ní pé ẹ kàn lọ sọ́dọ̀ àwọn aláìṣẹ̀ ẹ lọ pa wọ́n dànù torí ká ẹ lè níyàwó púpọ̀ lọ́run ṣọ́ sọ fún yín pé wọ́n fẹ́ yàwó lọ́run ni ṣọ́ ti dé ọ̀run wọ́n ti padà rèé wọ́n ní ká tó gégi nígbó ṣùgbọ́n yẹ ká fọ̀rọ̀ lórí ẹni. ẹ̀yin tẹ́ ń du òṣùṣù tẹ́ ń kó ẹyin adìyẹ tẹ́ ń kó tẹ́ ń sè é tẹ́ ń dín tẹ́ ń jẹ ẹ bá tiẹ̀ kọ́kọ́ fi rora yín wò wípé ìjẹ́ ìdí ahá máa ro adìyẹ bí àbí ìdí òun ro adìyẹ ẹ ti bi ara yín ẹ̀yin tẹ́ ẹ ti bímọ rí kẹ́ẹ̀kan wò wípé nígbà tí mo fẹ́ bímọ báwo nínú ìnira náà ṣe tó àbí ṣe torí pé adìyẹ òun sọ̀rọ̀ bíi tiwa la ṣe rò pé ìdí òun adìyẹ. ṣé àwọn tá a ní ká máa bá tò léléyìí táwọn kan pera wọn lólórí. Aminance Jessica, thank you. Good evening, sir. Well done on your program, Yoruba Nation. More strength to your elbow. Olawale from Ijebu-Ode, ẹ ṣeun púpọ̀. God bless you.
Yorùbá náà ní ẹ̀mí ènìyàn o ẹ̀mí èèyàn jọ wá lójú gidi gan torí ẹ̀ lẹ ṣe rí látijọ́ ìtí àti ìlọsílẹ̀ àwọn ọba pé a fẹ́ lọ dáná sunlé wọn torí a máa ń wò wípé ǹjẹ́ ohun tá a fẹ́ ṣe yìí kí làtúbọ̀ tán ẹ̀ wọ́n ní ìwà lẹwà ọmọ ènìyàn tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi ọlá a máa ṣí lọ nílé ẹni ẹwà á sì ti pa àìsàn á di ohun àbùkù olówó òní ó lè di òtòṣì bódọ̀lá. mo rí fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣé lẹ́pa ṣáńdì nàbí nǹkan ṣé ọmọ pẹ́là ok lédè ọmọ pẹ́là yẹn ṣé ọ̀nà ń pè ní lẹ́pàjá ṣáńdì ẹ lọ wo 20 ọdún sẹ́yìn ọdún 15 sẹ́yìn ẹ wo bó ṣe fine mo sọ́ọ̀rì mi ò fi yọ̀ wọ́n o ẹ wo bẹ́ẹ̀ wà ẹ ṣe rí bó ṣe jáde ńgbà náà ẹ wá lọ wo current picture ẹ kẹ wo ojú ẹ tí wọ́n bá fún yín ọkùnrin wípé gbà fẹ́ gorí ẹ̀ àyàfẹ́ ni tó yẹ pé o kò síbi tí ò lè kí nǹkan ẹ̀bọ̀ nìkan ló máa sọ pé òun máa gbà á ìnílárí kò sẹ́ni tó mọ̀lá for the fact wípé o lágbára lénìí kò ní pé o máa lágbára lọ́la o èyí tẹ́ ẹ pera yín lólórí ńlẹ̀ Yorùbá tẹ́ ẹ róòtọ́ ńlẹ̀ tẹ́ ẹ lè sọ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Fútà lénìí ní Sókótó wọ́n pa ọmọ iléèwé ìjọba ò rí nǹkan kan ṣe sí wọn kọ́ńtàkì fámìlì Deborah di bá a ṣe ń sọ̀rọ̀ yìí bàbá Deborah tún gbéra láti Niger State lọ sí Sókótó láti lọ gbé eérú ọmọ ẹ̀ ní mọ́ṣúárì ó tún dé mọ́ṣúárì àwọn mọ́ṣúárì attendants wọn ò tún fẹ́ release òkú ọmọ ẹ̀ wọn ò tún fẹ́ release ẹ̀ fún wọn tún bá wọn drag ẹ̀ fúnra rẹ̀ ló lọ gbé nǹkan ọmọ ẹ̀ tó lọ sí. irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè míì tó bá jẹ́ Europe prime minister àbí president á ti resign up till now Nigeria dead president ò tí ì sọ nǹkan kan kò release statement kan state governor gan ò release any statement kan àwọn kan tún lẹ́yìn tó ń pa Deborah tán wọ́n tún protest lọ sí police sọ pé wọ́n gbọ́dọ̀ release àwọn akẹgbẹ́ àwọn tó pààyàn tí wọ́n arrest. ASUU ti strike for weeks now for months kò sí nǹkan tíjọba ṣe sí àwọn student ti Fútà wọ́n protest lẹ́ni Nigerian soldiers wọ́n lọ ń shoot wọn and you say we are in one Nigeria. Are we truly in one Nigeria? Do you still believe that you are a Nigerian? Mo láwọn fídíò kan tí mo fẹ́ fi hàn wá bíbá ẹlẹ́ni fẹ́ ká farabalẹ̀ ká máa gbádùn one after the other. Ẹ pa ara ń sọ̀rọ̀ yẹn lálẹ́ bó ṣe ká mi lára ni. Mo kàn ń ṣe ọkàn akọni fídíò àwọn ọmọ yẹn níbi tí ògiri ti wó pa wọ́n mọ́lẹ̀ suicide bomber. Àyàfi téèyàn bá ń ṣàbíyamọ nìkan ní oníwà emotionally moved. Look at this. Asalama for men wey don go. Men wey go Maiduguri. Fight. Nothing stop them. Men come back in peace. Men come their unit. Some bastard control men overboard. Until today, our senior men, they never retaliate. They never still retaliate. They cut men, kill men.
kind country be this? a máa padà sórí ìyẹn ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sórí fúta náà ẹ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní fúta lẹ́ni. See all our things. See wetin Nigeria mean to us. See all our things. Nigerian military. See Nigeria me. Nigerian military wey suppose See to Nigeria protect me. citizens. See all our things. Wey suppose to protect We are citizens. fighting for our rights. See our things. See our things. kan táwọn ọmọ yẹn tí wọ́n fi ń protest Nigerian soldiers dẹ̀ lọ shoot. We are here peacefully. See all our That is now nínú àwọn tí wọ́n ń protest fún right wọn ẹ jẹ́ ká padà sí school. We need education. We need to go back to school. This is their right. Àtàwọn tí wọ́n take life èèyàn ẹni bọ́n ṣe loot properties àwọn èèyàn lánàá àbíjẹta wọ́n loot everywhere. Èyí tí wọ́n lè súná wọ́n súná èyí tó lè bàjẹ́ wọ́n bàjẹ́. A single policeman kò yọjú síbẹ̀. Then talk of soldier. Because they are the northerners, they are the Fulani people. But these ones are yours. That's about to say, we are not the same. People don't take us serious. Irú àwọn students yìí ń sìn kan tó kàn dùn mí jù ni pé go to them now and approach them. Tell them about our mission, about the plan that we have for them and for our future. What distance around? A guy was introduced to me. He's in the university in the east or wherever. Lórí petition yín báyìí, okay, báwọn youth ẹ sọ̀rọ̀ kìnnìkan. In fact, in anything we are not in the same category. But wọ́n ní issue ẹni ló máa ń ti ọwọ́ ẹni bẹ́pọ̀. Ṣé ti exposure ní ká sọ ni? Let's forget about the level of education now. Let's just forget about that. But let's talk about nǹkan téèyàn ní láyé, ọjọ́ orí, nǹkan kan. We are not in the same category. Tabani ká kà ní méjì gan. Bóyá tó bá kàn gba ọdún kan àbọ̀dún méjì lọ́wọ́ first born maybe. Because my first born is going to close to 24, even more than 24 now. I can carry lójú ni. Now, ó kọ́kọ́ sọ̀rọ̀ pé kí ni òun fẹ́ gbà kíní kan. Wọ́n gbà tá sọ̀rọ̀ tá ṣe òun ti rí pé sìn kíní kan. Òun máa ready láti bá àwọn youth sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi. The following day ngbà tí mo pè fóònù ẹ̀ ring títí tí kò gbé. Ngbà tó di third day tí mo pè ó cut fóònù mọ́ mi létí ni. These are the people that we're fighting for. Fight for your rights. Your right is Yoruba nation. Your right is not in Nigeria. There is no hard you try. There is no how you try. Àwọn tó jó lórí yín gan wọn rí right wọn gbà nínú Nigeria. You should begin to see yourself now. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, not ọmọ Nigeria. Àwọn ọmọ Nigeria ló wà ní north yẹn tí wọ́n pamper. Tí wọ́n pa èèyàn tó tún yan gan pé yes, èmi ni mo pa, èmi mo súná. This is the matches. We are not the same. For you to know that we are not the same. Ṣé rí ọmọ Yorùbá kan tó kàn lè dédé wò ṣùṣù pé mo di bọ́ǹbù mọ́ra mo fẹ́ para mi kó wá lọ máa pa àwọn aláìṣẹ̀ kiri. Never. The only àwọn ọmọ Yorùbá tí mo rí tó máa ń ṣerú ẹ̀ làwọn politician yìí. Àwọn ọ̀dẹ̀ ní lo ara wọn ẹ̀yin masses náà máa lò. Ṣùgbọ́n ṣá o kàn má gbàgbé wípé
gbogbo nǹkan tí wọ́n ṣe sí àwọn ọmọ tálákà yìí pátá láì kó ẹnìkan nínú ìdílé wọn ohun tó ṣẹlẹ̀ sí ẹni yìí òun náà ló máa padà ṣẹlẹ̀ sí wọn gbẹ̀yìn. It's DDE, baby, every day is super crazy. This is ilé Prime Minister Sri Lanka. Ó ní ẹ. Tí wọ́n bá ń ṣe wọ́n máa rò pé nǹkan tí wọ́n ṣe yóò ní lẹ́yìn. Wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ ọjọ́ láì mọ ẹni tí yóò jogún ẹ̀ gbẹ̀yìn. Ó ní mo ní owó, mo ní ọlá, mo kọ́ ilé, mo níyàwó rẹpẹtẹ, mo ní àlè tí ò lóǹkà. Ṣùgbọ́n ńgbà tí mo jókòó tí mo wò mo rí wípé gbogbo ẹ̀ asán nínú asán. A corrupt leader. Ẹ wo bó ṣe tò mọ́tò lọ. Mọ́tò tí ò lè gùn ju ẹyọ kan in a day. Lẹ́ẹ̀kan ṣoṣo at once kò lè lójú mọ́tò ẹyọ, kò lè wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan. Gbà tó ń ṣe bàbá Latin tó lóun lówó fẹ́ wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ti ṣetán àti kú. This is it. Ṣùgbọ́n kí ló gbẹ̀yìn ẹ̀? Torí ó máa dé stage yẹn. Ẹ bá ti sún àwọn ènìyàn, ẹ ti sún wọn, ẹ sún wọn kan ògiri. Ẹ má rò pé àwọn ọmọ Nàìjíríà àbáwọn ọmọ Yorùbá tí wọ́n ń wò yín bí ọ̀dẹ̀ yìí nígbà tó bá dójú ẹ̀ tí kò bá síbi tó lè sá lọ mọ́ pé wọ́n ní dìde láti fight back. Wọ́n á gé yín jẹ, wọ́n á yíya yín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí. Àtàwọn tó bá ń support yín. Ká ní pé ó mọ̀ pé nǹkan báyìí ló máa gbẹ̀yìn property òun. Kò bá má ti ṣèkà. Ẹ wo bọ́n ṣe fi ṣe yẹ̀yẹ́, wọ́n já sí hòhò, wọ́n nà án, wọ́n ṣe báṣubàṣu. Nǹkan tó ṣì máa padà gbẹ̀yìn àwọn politician wa nìyẹn. They think they've gained the whole world. They can do whatever they want. But a time is coming. Tí kò ní sí hidden place kankan for any one of them. I'm drowning, let me free. I'm drowning. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Kò sí ẹ̀dá kan tí wọ́n bí dá tó gbọ́dọ̀ wọnú compound yẹn. But look at the end. Nígbà tí ìlú tó ní ọba tó níjòyè tí wọ́n bá yìí ṣe. This is a story building suicide. Ẹ má bínú. This is the ẹnu èèyàn ni ẹ ẹgbẹ́ kúrò ń bẹ̀ jọ má yẹ kàn blọ́ọ̀kì kọ́ má blọ́ọ̀kì fídíò wa lẹ́nu má blọ́ọ̀kì fídíò wa. A whole story building lélẹ́yìí o tó ń lọ ju bọ́ǹbù sí àwọn kan wọ́n máa defend wọn ní Muslim làwọn ni wọ́n. They are my brothers. We are going to kill anybody that talk about that. I insult our great prophets. Muhammad ò ṣe kòróró bẹ́ẹ̀ yín ṣe sọ yìí. Gbogbo nǹkan tẹ́yìn practice is not in the Quran. Ṣáwọn eléyìí náà blaspheme ẹjọ́ torí Ọlọ́run. Saudi Arabia gan wọ́n ń lọ school ń bẹ̀. Wọ́n wà educated ń bẹ̀. Why? Bólẹ̀ ti rí tiyín. Tó máa ń sọ̀rọ̀ nípa one of the most peaceful place. Mi ò gbọ́ pé Saudi Arabia pé wọ́n jà civil war nílùú wọn. Rí. In this dispensation or this new era, mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí. In Nigeria. Ṣoṣo.
àwọn ibì kan wà tí jẹ́ pé ó wà tragic tẹ́ pé tí n bá show ẹ̀ lórí program one ẹ̀yin kan ẹ̀ nílé wo secondly wọ́n máa bring down program yẹn lálẹ́ yìí níbi tí ògiri ti wó lu àwọn ọmọ tí ò lẹ́sẹ̀ tí ò tiẹ̀ mọ nǹkan kan ibi tí wó lu wọn mọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ wo ṣùṣù èèyàn kan wá brainwash ẹ wípé tó o bá pa ènìyàn for just no cause torí pé o fẹ́ defend ẹ̀sìn ẹ pé wàá wọ àlùjànnà àwọn obìnrin méje àwọn obìnrin kínní kan máa dúró dè lọ́run ó béèrè lọ́wọ́ wípé kí ló dé tí ìwọ náà ò ṣe kọ́kọ́ ṣe é kí ló dé tó o fún àwọn ọmọ ẹ ní bọ́ǹbù àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ káwa muslim ilẹ̀ yorùbá ká kọ́ leléyìí o mo mọ̀ pé ẹ̀ mọ́ o àwọn fanatist àárín yín ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin tẹ́ ẹ believe wípé muslim ni wọ́n ẹja pampa wọn ẹ̀yin fanatist tẹ́rù òtán lẹ̀ tẹ́ ẹ̀ sọ lára àwọn ọmọ tó kù yìí muslim máa wà láàrin wọn muslim á wà ní àárín àwọn ọmọ tí wọ́n pa yìí ẹ wá rò pé àánú rẹ̀ ló ṣe mí o tí mo fi ń bá ọ dámọ̀ràn weather gas explosion wọ́n máa rírọ́ pa ṣebí wọ́n sọ pé ẹni tó pa Deborah wípé àwọn òré ó ti sá lọ pọ́ ọmọ Niger ni báwo lẹ ṣe mọ̀ pé Nigerian báwo lẹ ṣe mọ̀ pé Nigerian báwo lẹ ṣe mọ̀ pé ó ti padà sí Niger Nàìjíríà wọ́n á wá irọ́ pa ṣebẹ́ rí magu ṣebẹ́ mọ sórí magu ẹ mọ iye billions of dollars tó kó security votes 431 billion wọ́n ti fi magu wọ́n tún ti promote ẹ̀ ń sìn wọ́n ti di assistant inspector general of police lo and behold the next inspector general of police ní Nàìjíríà magu ló máa jẹ́ kò yẹ kẹ́ wà surprised you don't need to be surprised. And so the superintendents of the Nigerian misfortune have continued to keep people in poverty. For how many weeks? For the past 9 weeks, universities have been closed, right? This is the 3rd month, right? Universities have been closed. And life is going on normal. I mean, to keep young people who are 17, 18, 19, 20, 21, to keep them at home doing nothing for 2, 3, 4 months, you don't know that you are calling for tragedy. That anybody is going around talking about leadership without this being on the front burner. And that we can sit down and let this go on endlessly, it just shows that we have a bunch of idiotic people running the country. Because what you have set in front of you is tragedy. I am not surprised. The children of the Minister of Education don't school in the country. The Minister of Health doesn't receive treatment in the country. Neither does his wife or do his children. So, what are we talking about? Ṣùgbọ́n ẹ̀yin ọmọ tálákà ẹ rí hospital yìí bó ṣe ń jò tójò bá rọ̀. Àwọn fídíò kan wà tí mo ṣì máa fi hàn wá lónìí. Ẹ̀jẹ̀ á ṣì máa bà bọ̀.
Only our ministers wa ni our ministers of our ministers of God. Most of them are the ministers of stomach. Ó sì ń rìn wọ́n kò tí gé wọn jẹ. Tó bá gé wọn jẹ dáadáa, wọ́n pariwo sókè. But we don't want to be part of Nigeria anymore. There are people who are experts who have brought out videos and said, keep young people busy. If you do not keep young people busy, you are calling for criminality. An idle mind is the devil's apple. How can we keep our public schools closed for 1 month, for 2 months, for 3 months? And I'm talking of millions and millions of young people. Closed. They are doing nothing. We have not engaged them at home. There's no online learning organized. And we think that there will be a country to run for 2023. We have a bunch of jokers that are running around. And we need to challenge them. If you know anybody who is looking for governor, who is looking for senator, who is looking for president, help me tell him, president of where? President of where? This country that is collapsing now, the minimum we can do is... Ocean collapsing, Lojin. Nigeria has collapsed. Nothing can amend Nigeria anymore. Ògiri tó ti dágbére ni àti wó ẹgbàágbèje igi ò lè dá dúró. Bógiri bá ti yapa síra wọn, kò sí bí igi náà ṣe lè lágbára tó lè dá dúró, ó máa padà wó náà ni. Àkísà tó bá ti dágbére àkìtàn, ẹgbàágbèje abẹ́rẹ́ ò lè dá dúró. Nigeria has collapsed. All of us call on our leaders to make sure that the schools are open tomorrow. Call on our leaders to say, this is a tragedy waiting to happen. And it is already beginning to happen. See crime everywhere. We can afford to keep our schools closed. What kind of human beings do we have leading our affairs? Chidebere. What kind, and is it really that we are helpless, completely helpless? Can't we all call those we know, send letters to those we know, bombard them with calls, with letters to say this does not make sense? Make them uncomfortable. Make the president uncomfortable. Make the governors uncomfortable. Make everyone, ministers, uncomfortable. How can the Minister of Education have a sleep through the night when all the schools that he is superintending are closed? He just apologized. That's what he did. And that is why I had said it here repeatedly. As long as we, the Nigerian people, can entertain somebody to be our Minister of Health who takes treatment outside the country, the health institutions will not be improved. As long as we can have somebody who is Minister of Education whose children are schooling outside, then there will be no improvement in our circumstance. And so, Yelobe, this is another one. Now, ministers of God, we are just coming. You haven't seen nothing yet. You haven't seen nothing. The only solution to the problem to one Nigerian thing is for the country to be disintegrated. Anything aside that, forget. The situation can only get worse. Can only get worse. Oh, mama, get worse every day. Nothing. Gbogbo àwọn ilé-iṣẹ́ tó wà 20, 30, 40, 50 years ago, where are they today? Ìwọ̀nba tó wá kù làwọn Fúlàní manage. They don't want to see any other tribe. And they are not the indigenous people of the country. And you are still campaigning for them to change the country. Change the country for what? If you were to be in their shoes, would you change the situation of the country? When you know that any attempt for you to change anything is going to affect you because you are not part of the indigenous people of the country. Orese wiri obu.
orí bàtà kérúbù ńlẹ̀ oko ṣé sẹ̀lẹ̀ tí òun wọ bàtà ló fẹ́ lọ rí bàtà kó. Better sit tight. Fight for your future. My dear friends, I must be honest with you. Today, ẹ ká gbọ́ nǹkan tí bàbá honest speaker tí wọ́n fẹ́ sọ. This is just the beginning. Just the beginning. When the time comes. Ṣebí bàbá Adébóyè wọ́n láwọn ti cancel kí ni nǹkan tó fẹ́ lọ ṣe ní Sokoto ṣe convention àbí nǹkan tó fẹ́ lọ ṣe there is something he wanted to go and do in Sokoto wọ́n láwọn ti cancel ẹ̀ why tí wọ́n ṣe cancel ẹ̀ wọ́n ò bá má cancel ẹ̀ ṣe bá ń sọ fún wọn tí wọn ò gbọ́. This is not a matter of pé bóyá èèyàn ń ríyàn fẹ́ àbí èèyàn sọ̀rọ̀ síyàn. When we are telling you the truth and you refuse to listen to the truth, and as a minister of God tó péré, God will definitely pay you back your own coins. Ẹ̀jà wa láìṣẹ̀ tó ń jábọ́ lójoojúmọ́ tó ń ta sílẹ̀ tó ò lè sọ̀rọ̀. As a general overseer, as a pastor, as imam, as a religious leader. As a religious leader tó ò lè sọ̀rọ̀. Ọlọ́run á bí yín. Ọlọ́run á bí yín. Because you can run but you cannot hide. my dear friends, I must be honest with you. Today, I would have preferred not to be here to preach to you. Today, I would have preferred to lock myself up in my chapel before God alone, to weep and to pray. To weep and to pray for my nation, where darkness. Some people still believe in Nigeria. Pẹ̀lú bí situation ṣe ń worse lójoojúmọ́ yìí, you want to pray for your nation. Hey Joe, let me ask us this question. Kí ni nǹkan tó wrong pẹ̀lú Nigeria? There is nothing wrong with Nigeria. Nothing wrong with Nigeria. But there are so many things so wrong pẹ̀lú Nigerians, not Nigeria. Òjò rọ̀ lásìkò tó yẹ kó rọ̀. In the western part of the country or in the southern part of the country. Let me say the western part of the country anyway, tell me more. Òjò máa ń rọ̀ for 9 months. Àsìkò ọ̀gbẹlẹ̀ 3 months. Right? Tójò ò ní kán. For 3 months yẹn gan kì í ṣe pé bóyá òjò ò ní kán bọ̀ òjò yẹn ò ní dàbí ni. Ní north, òjò rọ̀ for 3 months àbí how many months? Ìtókù àsìkò ọ̀gbẹlẹ̀ ni. Àsìkò yẹn ṣì wà lásìkò tiẹ̀. Ọ̀gìnìtì wà lásìkò tó ń mú. Ilẹ̀ wa ṣì wà ń bẹ̀. Resources ń pọ̀ sí lójoojúmọ́. So what is wrong with the land? Nothing. The more you pray for Nigeria, for God to bless Nigeria, for God to allow peace to reign in Nigeria, the more tí ẹ̀yin masses tẹ́ máa kó sínú wàhálà sí. Kì í ṣe pé. Because some people see themselves as Nigerians and they see others as their slaves. Nígbà tí bá wá ń gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ bùkúnlẹ̀ yìí bùkúnlẹ̀ yìí bùkúnlẹ̀ yìí tọ́lọ́run bùkún ilẹ̀ ọba dẹ̀ ló ń ṣe kò kárí yín ó dẹ̀ láwọn ẹrú. Àwọn ẹrú máa ṣiṣẹ́ sí ni ọba máa pọ̀ sí. The rich will become richer while the poor will become poorer. So why are you praying for the country? Pray for yourself. Pray for your own nation. Nigeria is not my nation anyway. Yeah, he's not a Yoruba man. He's free to pray for Nigeria. I'm so sorry about that. It's free to pray for Nigeria. Has descended to weep and pray for my church,
that is being stifled out of existence in the world and also in Nigeria. To weep and pray for Deborah Emmanuel, who was killed because she found herself in a part of Nigeria she thought was home, but it wasn't. To weep and to pray for my brother and friend, Bishop Matthew Hassan Kuka, the world-acclaimed voice of the voiceless, who has now... Kuka is not our voice. Anyway, I'm so sorry. So sorry to say that. Ṣebí nígbà tí wọ́n attack church ẹ̀ níjẹta ṣe bó jáde tó sọ pé wọ́n attack church òun. So why do you want to pray for him? Ṣé kò sí ńbẹ̀ ńgbà tó ń pa àwọn èèyàn káàkiri ni? Why tí ò ṣe kick against him? Is it because it's part of that? It's from that part of the country. Anyway, àwọn tó wá from our own part of the country ńkọ́ kí ni nǹkan tí wọ́n sọ? Wọ́n pa àwọn èèyàn ní Lekki toll gate. Yet they are still praying for those that kill our children, our youths, our future. Now become soft targets for those same voiceless people who see him as part of their problem rather than as part of the solution. To weep and to pray for the poor, miserable murderers of Deborah, who have been left uneducated and unemployed deliberately so that they can be manipulated, brainwashed, and instrumentalized for political ends by religious bigots and political egoists. To weep and to pray for people who should be leaders, religious leaders, who enjoy being ambivalent in the condemnation of evil when it is perpetrated by one of them. To weep and to pray for our political leaders. Don't let me waste my time playing that video. So, tẹni tó délé ní lárí kò sẹ́ni tó mọ tẹni tó ń bọ̀ lọ́la. Do we really deserve what we are passing through in the country now? Do we? Please, let's ask ourselves. Do we really deserve it? Yes and no. Yes, in the sense that àwa fúnra wa la gbóúnjẹ alẹ́ wa fún olóńgbò jẹ. Ó dẹ̀ ti tó time láti act. And ṣe yọ̀bọ̀kẹ́, we don't want to die. We don't want to die. Ọlọ́run ní jẹ́ kí gbogbo ẹ̀ kó dojúrú kí iye wa tó ṣe. No, in the sense that Ọlọ́run dá kálukú sí ààyè tiẹ̀. Pẹ̀lú àwọn resources tọ́lọ́run fún wa, kò yẹ ká máa jìyà nílùú yẹn. But ìyà tó wà nílẹ̀ yìí is not natural. Wọ́n deliberately plan tiẹ̀ ni fún wa, so that plan wọn á lè come to reality. And their plan is to steal, to kill, to destroy. But Ọlọ́run ti sọ wípé I have come so that my people can have peace, life, joy,
prosperity and good future in abundance. wọ́n ṣò wá ní fídíò kan lẹ́yìn bí oríṣi bíi méjì. láti sọ fún wa Nigeria at 62. ẹ wo bí tí Singapore wà 60 years ago. ẹ wo bí tí Singapore wà lẹ́nu. Singapore was once a poor country, underdeveloped nation. When Nigeria was having the fastest growing economy, I'm talking about 1961 in the whole world. But look at where Nigeria is today, educational wise, health wise, everything wise. Ẹ wo Nigeria lónìí. Ẹ̀yin student wa, tẹ́ ẹ bá dìde, ìlú kan wà tí mi ò lè ṣe tó máa ń dùn mí torí kò sí bí wọ́n ṣe máa perí ajá tí wọ́n ní perí ìkòkò tán fi ṣe é. Kò sí bó ṣe máa pe tí mi ò tiẹ̀ sọ pé ọmọ Yorùbá ni mí o, wàá ṣáàṣì sọ pé níbo ló ti wá gan-an pàtó. Ó ṣáàlì sọ pé ọmọ Yorùbá ni ẹ́. Kí bàbá ẹ̀ jọmọ Èkó, ọmọ Àwórì, kí ìyá ẹ̀ jọmọ Ìbàdàn, kó jọmọ Oǹdó, ọmọ Èkìtì, ọmọ Ògùn, ọmọ Kwara, ọmọ Kogi lẹ́ẹ̀kan ṣoṣo, kò possible. Kò ṣeé ṣe. Ìlú yìí wà lára àwọn agbègbè ibi tí bàbá tó bí mi lọ́mọ tó ti wá. Wọ́n sì bá ẹnìkan fa wàhálà lórí kíní ní ọ̀sẹ̀ tó kọjá ni, tó lọ ń campaign fún olóṣèlú. Níbi tá a bá délé ni kò tí ẹ yẹ ká tẹ̀ jókòó pé a fẹ́ campaign kankan fún olóṣèlú kankan, no matter how ó ṣe lè wù kó good sí wa tó. Kò sí ìlú yìí for the past 14-15 years wọn ò níná. Growing up back in those days, although a gbé nílé náà, but at least a máa ń lọlé once in a year, ẹ̀kọ̀ọ̀kan lọ́dún lásìkò ọdún kérésì. Mo mọ̀ pé ńgbà tá a bá délé nígbà yẹn láàárọ̀ kùtù, omi wà everywhere. Pipe borne water ni o, omi ẹ̀rọ. Kò ń ṣe pé a máa rà á o, a ò ní sọ kì í ṣe tèmi tẹ́ bọ́ọ̀ tẹ́ àwọn bàbá oníbọ́ọ̀ tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kí lórúkọ ẹ̀ tó ti wà nínú táǹkì wọn. A máa lọ pọnmi láàárọ̀ kùtù sínú ilé. Tó bá ti di nǹkan bí around 10-11 wọ́n á mú mi lọ. Tó bá tún ti di nǹkan bí 3-4 wọ́n á tún mú mi yẹn dé. A tún lọ, a tún pọn mi. Ṣùgbọ́n láti nǹkan bí 30 ọdún 15 sẹ́yìn kò sí ní tó jọ mọ́. Odò ẹ̀dẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn agbègbè yìí. Bí omi ṣe yí wọn ká, ẹ lè gbẹ́ kànga láyé kó kan omi. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbìyànjú tó, kànga wọn ò kí ń kan omi àyàfi tẹ́ bá gbẹ́ bọ́ọ̀hò. Ẹ lè gbẹ́, tẹ́ bá lè fẹ́ gbẹ́ kànga wọn kó kan omi, ẹni tó ń gbẹ́ kànga yẹn gan máa kú sínú ilẹ̀ ni. Kò sí nígbà tó bá gbẹ́ títí kò dẹ̀ sókúta ń bẹ̀, omi ló dẹ̀ yí wọn ká. Omi ló yí wọn ká. Ìkálẹ̀, Ìlàjẹ, Àpọ́ì, àgàgà àwọn eré àìkálẹ̀, Ìrèlè, ẹ lè gbẹ́ kànga ní Ìrèlè kó kan mi láíláí. Ṣùgbọ́n wọn ò ní omi for the past 30-35 years, if not more than that, till date. For the past 14-15 years wọn ò ní iná níbẹ̀. And you calling yourself, ẹ̀dẹ̀ wá wò ó, ibì kan wà tí wọ́n ti mú iná lọ ní agbègbè yìí Ọmọ́tọ̀ṣọ́, àwọn lọ ní o. Wọ́n fa iná lọ láti ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ gbé lọ sí north. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà nídìí òru, wọn ò róró jẹ o.
and you are calling yourself a Nigerian. Ẹ jọ̀ọ́, ṣọmọ Nàìjíríà ni wá tòótọ́. Ẹ wo school wọn o. School tí mo fẹ́ fi hàn wá yìí, government school ni o. Kì í ṣe fídíò tó ti pẹ́ o, fídíò tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní àná àbíjẹ àná lánàá òde. The office of the vice is one of the class we assemble the students in order to learn. It's not even as if the class is okay. The class is not conducive. Èèyàn mi, ẹ wo environment àwọn student ti ń lọ school. Ẹ ti ẹ kọ́kọ́ wò ná, mo mọ̀ọ́mọ̀ fi cover ojú mi. Ó dáa jẹ́ ń ṣe báyìí. Let me do it like this. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Kò máa wò pé ó gbójú pamọ́. Kí ló dé tí ò ṣe gbójú ẹ̀ jáde? Ẹ jẹ́ kí n wá minimize video mi. Camera mi. Ẹ wo ẹ̀yin ẹ kọ́kọ́ wò ná. Àti ìrìn kiri environment school o. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo àga táwọn ọmọ yìí jókòó lé. Can this happen in the poorest country ní Europe? Poorest nation ní Europe, please. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi access ẹ. Ẹ wo environment. Ẹ wo look àwọn ọmọ yẹn. Ṣé rí ní class méjì ni wọ́n merge papọ̀. Class méjì ni wọ́n merge papọ̀. Báwo náà ṣe fẹ́ meet curriculum wọn? Please, let's ask ourselves this question. And you are calling yourself a Nigerian. Are you truly a Nigerian? If truly you are a Nigerian, ṣé ẹ deserve treatment tí wọ́n fún yín yìí? Ṣé wá yẹ kẹ́ dìde kẹ́ jà? Àní kẹ́ sign petition. Àwọn kan on excuses, lame excuses. As well, but the option we have now. Ẹ wo àwọn méjì tó ń jókòó tira wọn yẹn. They sit down uncomfortably. And they're doing this simply because they want to be educated. Tí bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ video iṣẹ́ bẹ̀rẹ̀ ni o. Because this particular video is about 2 minutes and some seconds. And I have another video again. Let's continue. To manage the students in a place so that teachers can attend to them. As you can see, the way they lump together in one class. This is supposed to be 2 classes. These students are supposed to be in 2 classes. But we lump them together here because there is no space. Ẹ wo ilẹ̀ class. Gbogbo ẹ ti tú. Kò sí window. Ẹ̀rí ceiling. Mo máa comment lórí ceiling yẹn because ceiling yẹn ṣì wà okay compared to àwọn nǹkan tá a ṣe máa witness níwájú. And this school is called ẹ̀yin tẹ́ wà ní Igbótako ní Òkìtìpupa local government in Ondo State. Ondo State is one of the Niger Delta states. Area yìí Ìkálẹ̀ Ìlàjẹ Àpọ́yì. Òun ló gbé Ondo State wọ Niger Delta. Ló jẹ́ kó categorize Ondo State mọ́ Niger Delta torí wọ́n ní epo. Àwọn ni wọ́n ní the second most largest bitumen well in the whole world after Canada. Olùwà glass industry. Ọ̀dọ̀ wọn ló wà. Look at the kind of life tí wọ́n live. And you call yourself a Nigerian. You calling yourself a Nigerian. Where we can put them so that at least they can learn for the day. Thank you. Now,
we are getting there gradually. Ẹ wo roof school. They can learn for the day. Thank you. Ẹ wo roof school. That is your school in Nigeria. Luboku Comprehensive High School, Igbokoda. Igbotako in Okitipupa. Government school ni o, public school, kì í ṣe private school o. Public school. About 3 years ago, mo ń teach ní school kan mi báyìí. Public school ni. Ibẹ̀ lọmọ mayor Istanbul tó ń lọ nígbà yẹn. Ni ó dàbí governor ni, ọmọ governor Istanbul. School yẹn ló ń lọ. Public school, everybody ló máa ń wá síbẹ̀. Ọmọ public school ni gbogbo wọn lọ sí private school. Àyàfi wọ́n tó bá lówó nìkan. Yeah, private school wà o. Private school sì wà káàkiri. Ṣùgbọ́n he chose to take his child to the public school. Torí pé standard the public school gan ó tún fẹ́ high ju ti private school. Office of the vice principal. That's the office of the vice president of the school. You're calling yourself in Nigeria. This is the office of the vice principal. Vice principal, Money vice president. Vice principal, VP. Office in Lojo ti gbé yẹn. Same building we are talking about 3 classes are empty here that students could not stay and learn because of the storm and the rain. As you can see, this one now is very dangerous. If the storm comes again, it can cause havoc. Our prayer always is that the rain fell when students are not in the school. So we are pleading that you come to our aid so that you can help us so that the damage will not be too much, will not be more than what it is right now. This is the office of the vice principal. That's the office of the vice principal. Everywhere is leaking. As you can see, look at the office. This is the office of the vice principal. We are pleading, we are begging that you come to our aid. I was still in office vice principal. Shatiri. Ceiling and a wall. That is your school. That is your country. It's not my country anyway. Because I'm no more in Nigeria. No more in Nigeria. Oduduwa nation is my nation. Oduduwa nation is my nation. Shame. The school have tried a lot by mending this place at all time when it happens. But as we are speaking right now, there is no money in the school, nothing. The school is the building. Vice principal without computer. Because a computer, they are still living that analog life. Totiwa from inception. Láti gba ayé kòló ànẹ́ra, kòló àti èèrà. Òní wọ́n ṣì ń lò. Wọ́n máa ru fáìlì kiri. Tójú bá rọ̀ bá pa fáìlì wọn bá ayé ẹ̀ jẹ́. Ìgbà tí ò bá síná gan báwọn ìfẹ́ rí kọ̀ǹpútà lò. Ẹ jọ. It is getting dilapidated. We are pleading. Please come to our aid. God will bless you. Amen. Oga, that is from the federal. That is one video. This is another one. Again. The same school. The same school. All students, Javi. Good morning, members of all students of Luboku Comprehensive High School in Botako. That is Nigeria. That's Nigeria. This is one of the buildings we are managing in teaching the students. It is so pathetic that we don't have enough building. This one has been dilapidating gradually. This is the class, you can see it for yourself.
It is not possible for us because of the rain of this year that come along with breeze and storm. We have decided to lump the students together in one class, even when they are supposed to be in 2-3 classes. We are pleading, we are begging that you should come to our aid so that those students a comfortable classroom to learn. The little features and the Shetiri ceiling school. Shetiri ceiling. PTA teachers employed by the PTA are ready to work. But the problem we have now, as we all know that we are in the rainy season, we don't have a place, a better place to teach the students. Ẹ jọ̀ọ́ báwo ni ọmọ ṣe fẹ́ kàwé nírú environment tí ìwé máa wọ orí ẹ̀? Báwo lọmọ ṣe fẹ́ live ní environment tí ò ní ya ìyàkuyà? Báwo ni ọmọ ṣe máa study tó máa learn nírú environment tó máa rò wípé ọjọ́ kan wà tó jẹ́ ọjọ́ iwájú tí ò ní máa wò pé wẹ́ bí life ṣe yẹ kó rí ló ṣe ń rí lọ yìí? When we have more than abundant to take care of them, to cater for them. As you can see the floor, the water, it is watered everywhere. And this is not the only place, though. We still have so many other classrooms that are like this. The little rain that fell this morning has made us to pack students away from this hall, this classroom. Please and please. There are external exams going on in the school. The work has started. So formerly we used to put them in the hall. The SS3 students are using the hall now. So it's a difficult situation for us right now to have a place, a better place to put them. We are begging. Please come to our aid. God will bless you. Amen. Amen. Ẹ̀yin ọmọ Yorùbá, I think that should be enough for today. Ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ ọjọ́ iwájú yín, rise up now and fight for your future. Àwa ò kì í ṣe hoodlums, àwa kì í ṣe hooligans. But we have seen tomorrow. What is about to happen tomorrow? If we happen to remain in Nigeria. And we know what is going to happen tomorrow if we get our nation. Weighing the two options, I will say one is better than the other. And the better option is to have a nation called our own, which is the Yoruba nation. Or Oduduwa nation, whichever one. Tebakpe nínú méjèèjì. Kò yẹ kí a máa jẹrú ìyà yìí, kò yẹ ká máa wáṣẹ́ ká tó ríṣẹ́. We have all it takes. Ẹbí ìyàwó ṣe máa ń sọ, ìyàwó MK Ọ̀kọ́lọ́mbà wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Wọ́n ní kò yẹ kí ènìyàn kan wà, even láti inú oyún ló ti yẹ kọ́mọ Yorùbá ti máa jẹ́ millionaire. Even billionaires àti inú oyún ló yẹ kán ti máa categorize wọn sí under category mi billionaires. Wọ́n ní wọ́n sábà ti lè raise flag wa sókè báyìí kẹgbà wípé poverty ti tán nílẹ̀ Yorùbá. How is it going to happen? Some people say kò lè ṣeé ṣe wọ́n sì máa para wọn wọ́n sì máa ṣe kinní kan ibẹ̀ ni kò ró sí. When the time comes, you will know that Yorùbá ò ní ja ìjà kankan tílẹ̀ wa máa fi turn around. Everything máa fi wà okay. Go sign the petition. The announcement will be made anytime soon. Ẹ má mi kàn pé ṣé kò tí ì pé ni ìgbà ló máa tó pé ẹ gbàgbé ẹ. Very soon, but the day I will not tell you. Nígbà tí wọ́n bá we don't have time anymore. We have a very short and limited time to get our nation. Because a bá lọ dúró pẹ́ jù pẹ̀lú bọ́n ṣe ń ṣe nínà tí wọ́n ń pè wọ́n ní wèrè wọ́n fapá ewúrẹ́ jẹyán
wọ́n ń pè wọ́n ní wèrèwèrè wọ́n fi tán àgùntàn wọ́n fi ń jọ́ka wọ́n ń gẹṣin lọ́sàn-án wọ́n gun àwọn ọmọ ènìyàn lóru magu tó kó billions of naira jẹ òun náà ti sọ di AIG yẹn. It's not because he has become Assistant Inspector General of Police. And very soon, he might be declared as Inspector General of Nigeria. Corrupt leaders, the crop of corrupt ones. No. So we need to rise up now. Fight for your future. Fight for your future. Fight for your future. Now is the time. Do not allow anybody to do what? Allow anybody to dictate for you. This is who they are. Let's make it clear. God created the northerners with cow brains. Cow brain. We all reason like cows, including me. Sultan Abubakar. Òun ló sọ bẹ́ẹ̀. February 13, 2020. Òun ló sọ òlélẹ́yìí. Ilé ò kì í ṣe kò ń ṣe májọgbọ́ kan sí bẹ́ẹ̀. This is it. You can now see it yourself. Let me make it clear. God created northerners with cow brain. We all reason like cows, including me, Sultan Abubakar, February 13th, 2020. So what else do you want? If you move along with them, then you have automatically become a cow. Because you'll be reasoning like them. And because they reason like cow. When they are going to bá ajá rìn, ajẹgbẹ́. Show me your friend, and I will tell you who you are. The birds of feathers flock together. So that is it. Sultan Abubakar not has everything except sense. They have everything but no sense. Because if you have sense, how could you just sit down somewhere? Can you come out of it? Go and kill. You enter paradise. And no more tí wọ́n wà ń bẹ̀ kò ní kó lọ pààyàn. Àwọn pé wọ́n ní sense. So, bàbá mi Happy Rasheed mo kí yín sá ẹ kú ọjọ́ mẹ́ta sá o. Báwo lọ́dọ̀ yín sá? Ẹ kú gbádùn. Ẹni tó bá omi ìṣanwọ́ ó sì bóúnjẹ. Yes, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi. This is how we're going to draw the curtain on tonight's program. Let's meet again tomorrow. But tomorrow it's going to be town hall meeting. And if it's not town hall meeting tomorrow, definitely I will come on air. But I'm still thinking, contemplating maybe I should be part of the town hall or I should continue with my program. So whichever one, perhaps you should vote. Shekalo town hall ni àbí Kashima continue with the program time because we have a lot to discuss. We have a lot. I'm okay. Lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo padà sórí program yìí, mi ò gbé àwọn article kankan wá náà have as many articles as possible. Even tí n bá lo àwọn articles láti máa fi ṣe analysis gan lórí program mi, mo rò pé at least ó ṣì máa gbà wá tó. Unless wá kàn yẹ pé mo kàn go, mo kàn run brief, mo kàn run through. Ó tán. At least a máa lò fún ó kéré jù program mẹ́ta. Ó kéré jù. Video ńkọ́. Information ńkọ́. So, it's high time we disintegrated Nigeria. We don't belong to zoo. We are born blessed. And this is where I am going to leave you. I pray for you to remain blessed. And I also pray for the people that are fighting wholeheartedly for the freedom of Yoruba race. May God continue to protect
to uphold and to guide them. Kò sí agbára kankan tó lè dìde sí wa. Agbára Ọlọ́run tó máa gbérí. Only no weapon that formed against us shall prosper. And every tongue that rise against us in the judgment shall be destroyed. Gbogbo agbára kágbára tó bá ní òun ò ní jẹ́ kílẹ̀ Yorùbá yìí ó dúró. Ìbáà jẹ́ nílẹ̀ Yorùbá ni o. Ìbáà jẹ́ lókè òkun ni o. Ìbáà jẹ́ níbikíbi. Wọ́n á gúnyán láyé, wọ́n á lọ gbọbẹ̀ lọ́run. Tó bá ní kò ní í ṣojú ẹ̀mí wọn. Tó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ láti blọ́ọ̀kì wa ká má lọ. Ọlọ́run ọba tó já okùn ẹ̀mí Fáráò náà sínú òkun pupa á já wọn lókun ẹ̀mí o. Ìbáà jẹ́ lọ́balọ́ba tàbí níjòyè níjòyè. Ìbáà jẹ́ ọmọdé ni tàbí àgbàlagbà, ọkùnrin ni tàbí obìnrin, arúgbó àbí òyìkì. Wọ́n bí i jáde láti ara obìnrin tàbí wọ́n fi abẹ́gbè bí ẹ̀. Kódà kó jẹ́ ara ọkùnrin ló ti jáde wá pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run tó dá wa sílẹ̀ Yorùbá. A fi àkọ́bí ọmọ ẹ̀ a fi rúbọ fúnlẹ̀ Yorùbá. Èyí tó wà láàárín á ṣòfò mọ́ lójú lọ́sàn gangan. Èyí tó wà lẹ́yìn ẹ̀ gogogogogo kò wá ní gbélé ayé sín. Á lọ sọ́run ṣáájú ẹ̀. Tó bá gbígba ọmọ ìkan ò ní sín. Wọ́n ní igba aṣọ làgbàdo wọ̀ wálé ayé, ìhòòhò báyìí ló ń bá rọ̀rùn alákejì. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátá, àwọn tí wọ́n ní wípé àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá yìí wípé wọn ò ní ja ìjà yìí lájà yọrí, àwọn tí wọ́n ní pé ilẹ̀ Yorùbá ò ní dúró sẹ̀ lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, wọ́n á rìn ìhòòhò lọ sọ́run ni. Tó bá wọnú igba ẹgbẹ́ ó lé kan ṣoṣo, kán wọnú ẹgbàágbèje ẹgbẹ́ òkùnkùn, kán wọnú ẹgbẹ́ tó lágbára jù lórígun mẹ́rin àgbáyé. Lágbára lọ́wọ́ Ọlọ́run á ṣe yẹ̀yẹ́ gbẹ̀yìn ayé. Láìpẹ́ láìjìnà ló máa ṣe yẹ̀yẹ́ o, torí ilẹ̀ Yorùbá ti dúró, ṣùgbọ́n kò wá ní rójú ráyè wà lálàáfíà nígbà tí ilẹ̀ Yorùbá bá máa dúró. Omi ara, ẹ̀jẹ̀ ara ẹ̀, iṣan ara ẹ̀, eegun ara ẹ̀, irun orí ẹ̀, èékánná ẹsẹ̀, eyín ẹnu ẹ̀, ojú ẹ̀ méjèèjì ó ti bẹ̀rẹ̀ sí ní lòdì sí àgọ́ ara ẹ̀ láti wákàtí yẹn lọ. Àyàfi tó bá jẹ́ wípé ìyà táwa ń jẹ nílẹ̀ Yorùbá wípé a deserve ẹ̀ nìkan ṣoṣo. Mo á gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run tó kó àwọn ọmọ Ísírẹ́lì yọ lọ́wọ́ Fáráò lọ́jọ́ kìíní àná. Ọlọ́run tó dúró ti Hébérù 3 nínú iná ìléru. Ọlọ́run ọba tó gbé Módékáì borí Hámánì. Ọlọ́run tó pa kìnìún ayé lẹ́nu mọ́ níwájú Dáníẹ́lì. A gbé wa lékè. A ṣọ́ wa nínú ìnira. A pa àwọn ọ̀tá wa run. A pa kìnìún ayé tí ń bú ramúramù mọ́ wa. A pa wọ́n lẹ́nu mọ́ láṣẹ Èdùmàrè. Àtèmi àtẹ̀yin, a ò ní fi wá ṣàwátì nílẹ̀ Yorùbá. Kókó àdúrà tí ẹ gbọ́dọ̀ máa gbà fúnlẹ̀ Yorùbá lóòrèkóòrè lélẹ́yìí, àti àwọn tí wọ́n jà fúnlẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, kókó àdúrà kan ṣoṣo tẹ́ máa gbà lélẹ́yìí. Ẹ gbàdúrà fáwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ gbàdúrà fáwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá. Títí di ọ̀la tí a tún máa pàdé láṣẹ Èdùmàrè, ẹ̀yin èèyàn mi, ó ní ọ̀ ṣeun, ọlọ́kà ṣeun. Ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ mà kó àìbínú o.
ẹ wò wípé kí ló tún sọ dọdọyọ dàdá ń dátọ́ kí ló ti ń sọnù tí ò dùn lẹ́nu ẹ̀ ṣùgbọ́n ẹ jókòó ẹ bá wa gbọ́ ètò yìí ẹ bá wa pín ẹ láìkí ẹ subscribe ẹ ṣé o iná ò ní tán wọ́n yín o lẹ́ẹ̀kan sí i orúkọ tèmi kò mà tí ì yípadà o bẹ́ẹ̀ ni kò ní yípadà títí ayérayé Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo lẹ́tọ́ kìyìn náà rèé o mo dágbére fún yín wípé ẹ lọ sign petition yín o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àwọn ọmọ wa tó ń lọ South Africa tó ti wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀náwó àánú sí wọn o wọ́n sì nílò ìrànlọ́wọ́ yín ká sùn láyọ̀ ká jí láyọ̀ ó dàárọ̀. My dear friends, I must be honest with you. Today, I would have preferred not to be here to preach to you. Today, I would have preferred to lock myself up in my chapel before God alone, to weep and to pray. To weep and to pray for my nation, where darkness has descended. To weep and pray for my church that is being stifled out of existence in the world and also in Nigeria. To weep and pray for Deborah Emmanuel, who was killed because she found herself in a part of Nigeria she thought was home, but it wasn't. To weep and to pray for my brother and friend, Bishop Matthew Hassan Kuka, the world-acclaimed voice of the voiceless, who has now become soft target for those same voiceless people who see him as part of their problem rather than as part of the solution. To weep and to pray for the poor, miserable murderers of Deborah, who have been left uneducated and unemployed deliberately so that they can be manipulated, brainwashed, and instrumentalized for political ends by religious bigots and political egoists. To weep and to pray
for people who should be leaders, religious leaders, who enjoy being ambivalent in the condemnation of evil when it is perpetrated by one of them, to weep and to pray for our political leaders, under whose watch this nation has crumbled. And they keep looking for whom to blame for the mess in which they have put all of us. I would have preferred not to be standing before you here now to tell you about love. The liturgy of today instructs every Christian and every Christian preacher to reflect on the essence and the meaning of Christianity, the love we should have for one another. But how can you preach love in Nigeria? How can you preach love in a country where violence has become a rule, where hatred and intolerance have become norms rather than exception, where corruption has become a culture and a tradition, where impunity has become law, where the government feels so helpless that it is now appealing even to religious leaders to talk to non-state actors so that they will not make this security situation in our country worse. Those were the words of the Vice President of Nigeria while he was speaking to all Catholic bishops of West Africa gathered in a meeting in Abuja. He addressed us 2 Tuesdays ago. And we are wondering how a presidency could publicly admit that they have lost control, that they have left the ground so free and the country so lawless and so stateless that non-state actors now take over the entire country, not only in Sokoto and Kaduna, and on the highway between Kaduna and Abuja, or between Abuja and Lokoja and Nsukka, but throughout the country. How can you preach love in Nigeria? In a country where those who want to follow the rule of law are regarded by the rest as weak. How can you preach love in Nigeria? In a country that claims not to have any state religion, but constantly places a religion in an unhealthy advantage over others. How can you preach love in Nigeria, where a few people have collected what belongs to everybody and they are doing with it whatever they please? How can I tell Nigerian students to love their neighbor, love their country, love their leaders, when their parents have paid their school fees and they are sitting at home? In a country where the ruling party, within a space of less than 2 weeks, can rake in from 27 persons 26.3 billion naira collected as fees for presidential nomination forms. And the same ruling party is unable to finance our education properly, such that our teachers are at home and our students are roaming the streets.
How can you preach love in Nigeria, in a country where members of ASU, hear me well, members of the Academic Staff Union of Universities in Nigeria have collaborated with INEC to install misfits in power in this country because they have collected money. All the electoral officers who installed the present ruling class in Nigeria are professors of our universities, members of ASU. And INEC chairmen for many decades have been members of ASU. And whom are we blaming? How can you preach love in Nigeria, in a country where forgiveness is regarded as weakness? In a country where when you bring the light, you are accused of exposing darkness? In a country where when you love, you are seen as being stupid? I would have preferred to stay at home and weep and pray for this country. But I can't. For education, entertainment, and information, Ijele FM is a station to listen to. Ijele FM, Instable, Turkey.